fún ara wa. concerning our pleading or Petition our petition for ourselves. for ourselves. Gbogbo nǹkan tí a nílò fún ara wa àti ọkàn wa All the fún daily needs, ọjọ́ kọ̀ọ̀kan. all the daily needs of our body and our soul for every day. Gbogbo ohun tí a lò All that we use ní ìrìn àjò wa àti in our ọjọ́ iwájú journey wa. and our future. Gbogbo ẹ̀ ní àdúrà yìí kó pọ̀ pátápátá. This prayer combine them together. Matthew orí ìkẹfà Matthew chapter 6, ẹsẹ̀ ìkọkànlá. verse 11. Fún wa ní oúnjẹ òòjọ́ wa ní òní. Again, Matthew chapter 6 verse 11. Fún Hello. wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Give us this day our daily bread. Tàbí gẹ́gẹ́ bí Luke orí ìkọkànlá Or according ẹsẹ̀ to, ìkẹta ṣe wípé according to Luke chapter Fún wa 11, ní verse 3. oúnjẹ òòjọ́ wa ní ojoojúmọ́. fún wa ní oúnjẹ òòjọ́ wa ní kíni o. Ní ojoojúmọ́. Give us. Give us day by day our daily bread. Thank you very much. Ọ̀nà àbáyọ. The only way, the way out, or the divine doorway. Thank you very much. Tí a fi lè gbádùn ayé wa lọ́jọ́ kọ̀ọ̀kan, òun ni wípé kí a fi ọjọ́ kọ̀ọ̀kan kí a fi lé Ọlọ́run lọ́wọ́. Through which, the divine doorway, through which you can pass into daily walk with the Lord, is to commit your way to the Lord. Bí a fẹ́ bá Ọlọ́run rìn lọ́jọ́ yìí túlẹ̀. That we want to walk with the Lord Ọ̀nà throughout that àbáyọ day. kan ṣoṣo The only divine doorway tí Ọlọ́run là kalẹ̀. that God Tí set up, ẹnikẹ́ni fi lè bá òun rìn lọ́jọ́ kọ̀ọ̀kan. that anyone can walk it with Him daily. Torí ìrìn àjò ojoojúmọ́ ni a ní pẹ̀lú Ọlọ́run. Because we have daily walk with A ò kọ́ láì God. ní ìnìkan la mọ̀. We don't know tomorrow, we only know part of today. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a fi lè bá Ọlọ́run rìn lónìí ìṣúlẹ̀. But the only doorway or way out that which we can walk with God Òun daily ni ká fi ohun gbogbo tí a ṣe lọ́jọ́ yẹn ká fi lé Ọlọ́run is to lọ́wọ́. commit all what we are going to do that day to the Lord. Onísáàmù ló sọ yẹn ní Psalm 37. Ẹ jẹ́ ká wò láti sí ìkeje. Psalm Tí ọ̀nà- 37. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn fi Gbẹ́kẹ̀lé ọ̀nà rẹ pẹ̀lú. fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Gbẹ́kẹ̀lé pẹ̀lú. Commit your way to the Lord's hand. Gbẹ́kẹ̀lé pẹ̀lú. Trust in Him, Òun ó sì mú un ṣẹ. and He will Ẹ jẹ́ ká dúró fulfill bẹ́ẹ̀. it or bring it to pass. Ó simple òye èèyàn yékéyéké. It's very clear. Inú àdúrà la ti ń ṣe yẹn. We do that in the prayer. Kì í ṣe inú orí la kàn ti sọ pé ó dọwọ́ rẹ̀ ó dọwọ́ rẹ̀. À á kunlé àdúrà. À á fi lé Ọlọ́run lọ́wọ́. We commit Bàbá dẹ̀ ti everything gbàdúrà to yẹn. God's À á hand. mọ̀ yín pé ọwọ́ Ọlọ́run ka. And when we offer the first prayer and we believe that Ẹ máa God can kà á. handle it, Yóò sì mú òdodo rẹ jáde bí ìmọ́lẹ̀. and He will bring forth your righteousness like light, Àti ìdájọ́ rẹ bí ọ̀sán gangan. and your Ọlọ́run á judgment wá like ṣe day. ẹ̀tọ́ fún wa. God will now do that which is right for us. Ìgbà tá a bá ti fi lé Ọlọ́run lọ́wọ́. When we commit everything to His Ọlọ́run hand, lá jẹ́ ká yọ. He will liberate us. Tí ò ní jẹ́ kọ́ kí àfin ní ìdálẹ́bi lọ́jọ́ yẹn. That is, we won't have condemnation that day. Tọ́lọ́ á fi ṣẹ̀tọ́ fún wa. He will do the right thing for us. Ẹsẹ̀ ìkeje. Ìwọ sinmi nínú Olúwa. Nígbà bá ti gbàgbọ́ Trust yẹn tán. in the Lord. Ká fi That's ilẹ̀ bẹ́ẹ̀. that prayer. Ká fi ilẹ̀ sọ́wọ́ We Ọlọ́run. leave it unto His hand. Yes. Kí o sì fi sùúrù dúró dè é. Ìyẹn ni pé wá And ní wait for him sùúrù patiently. tó sọ yẹn Ọlọ́run á bójú tó. That thing that you committed unto His hand, He will take care of it. Bíbélì rẹ̀ ń kà. Má ṣe ìkanra nítorí ẹni tí ó ń rí rere lé Tí ọ̀nà wàá rẹ̀. tó o, àní kọjá abẹ yẹn lọ síwájú torí pé nígbà tó bá ti gbàdúrà yẹn tán o lè rẹ́ lómi gan tó rò pé kò gbàdúrà tó rò pé kò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì tó rò pé kò tiẹ̀ bọ́lọ́run sọ̀rọ̀ kí nǹkan mìíràn dédé ń yọ ọ́ fún gbàgbé ìyẹn ìwọ dúró de Olúwa. After the prayer, you may see other people that you think they are not praying up to your own level, and everything is well with them. Leave that alone for God. Tàbí lómi focus kan tẹ́ ẹ̀jọ̀jọ̀ lọ God. gbàdúrà tó rò pé kò màdúrà gbà tó ọ. Or maybe someone that you go to prayer house together and you think you can't pray up to your level. Má wo ìpàkọ́ onípàkọ́. Don't Má look at kára. any other people. Ṣá ìwọ àtọlọ́run èèyàn You méjì ń and tọ́ra God. ètò Two people Ọlọ́run are not fẹ́ẹ́ the nìkan kan same. yàtọ̀ síra The plan of God for individual is ó different. yàtọ̀ pátápátá. They are quite different. Ojúṣe wa mo sì ń kanú ìwé ọwọ́ wa ni pé kí a fi àwọn nǹkan tí agbára wa ò ká
tí a lè fi agbára wa yí padà tọwọ́ wa ò lè ṣe tí a lè fọwọ́ wa jí ṣe ká fi lé Ọlọ́run lọ́wọ́. Our responsibility, we are to commit the things which we are powerless to change into the hand of God. Kódà kí a ṣàlàyé bí ọjọ́ kọ̀ọ̀kan ṣe máa rí láti bí oúnjẹ bẹ̀rẹ̀, oúnjẹ òní, aṣọ òní, bàtà òní, àwọn tó yí wa ká lónìí, láwọn tá a ti jọjọ mọ̀ kó jára lé wa tá a jọjọ jí lónìí. We are to describe our day to him, point by point, food of the day, needs, people in our life, places, events, and decisions. Oúnjẹ wa ọjọ́ kankan. Our daily food. Àwọn tó yí wa ká. Those who surround us. Àwọn aráalé wa. Our family or immediate family members. Ibi tí à ń lọ gangan lónìí. The exactly where we are going that day. Torí àìsàn alárìnkiri ìràwọ̀. Because we are not wandering stars. Àìsè Sátánì tó jẹ́ pé káàkiri ló ń yí. We are not Satan that is wandering about. Àwọn nǹkan tí a fẹ́ ṣe lónìí. Things that we want to do daily. Àtàwọn ìpinnu tó yẹ ká ṣe tí a ò lè dá ṣe. And some decisions that we are unable to make ourselves. Ká rọra farabalẹ̀ ká fi lé Ọlọ́run lọ́wọ́. We should patiently hand them over to God. Ìgbà tí Jésù ń sọ pé fún wa lóúnjẹ òòjọ́ wa. When Jesus was saying, give us this day our daily bread, He wants us to be patient. Forget about tomorrow, but today. Bàbá wa Jacob. Our father James ló sọ fún wa. Said it. Wípé a lè níṣòro. We may have problems. A máa ní wàhálà. We may have challenges. Torí àìgbàdúrà. Because we don't pray. Ìfúnpá lè ga. We may have high blood pressure. A lè máa sá káàkiri. We may be running up and down, fighting, lo apá ká lo gbogbo rẹ̀. and using our strength. Lẹ́yìn gbogbo àníyàn àti gbogbo káàkiri yálé orí ikọ̀ náà ni. After all anxiety running up and down, everything in vain, as if we didn't even pray. Irọ́ torí pé a ò gbàdúrà. Because we did not pray. Ẹ jẹ́ ká kúkú ka Bíbélì. Jacob orí 4. James chapter 4. Níbo ni ogun ti wá? Níbo ni ìgbésẹ̀ ti wá láàrin yìí? Bó la ti rí wàhálà? Bó la ti rí tábà ní alógun? Tábà láàrin ìṣòro? Bó la rógun? When we are talking of problem, where does it come from? Ogun ọ̀tá ni, ogun Problem of ìdílé the enemy. ni, bó la rógun? Where do we see them? Bó la rí wàhálà? Where do we Bíbélì see sọ̀rọ̀. problem? Ogun jà mí, bó lo rógun? Jacob ló bèrè lọ́wọ́ wa bẹ́ẹ̀. James was trying to ask us that. Ó ní bí ogun ti wá rè. This is where the problem comes from. Ó ní ìwúta à ń fẹ́ lóògùn, inú ọkàn lóògùn wà. Our desire is what bring about ó ní olóògùn wà yẹn. Ìwúta à ń fẹ́, ìwúta à fẹ́ dà, ìwúta à fẹ́ jẹ, ipò tá a fẹ́ dé, òun ló gbógun wà. What we aspire to be. Ìwúta àròkó yẹ ká jẹ náà kì í jẹ. What we think we ought to be and we are yet to get there. Ìwúta àròkó yẹ ká jẹ tá ò jẹ. What we think we should eat. Ìwúta àròkó yẹ ká rí lò tá à sí rí. What we think we should be using and we don't have them. Inú ọkàn lóògùn wà. The problem came from our heart. They are not outside. Bíbélì là ń kà. Inú ìfẹ́kùfẹ́ ara yín ti ń jagun nínú àwọn ẹ̀yà ara yín. From the Lord that war in your Bàbá yẹn kọ́ members. ẹ̀ máa lè yé èèyàn o. This sermon is very clear. Ìfẹ́kùfẹ́ ara wa. Our Lord. Ẹ̀jọ̀ bóló ti ń jagun. Where does those kings wage war against us? Olóńjagun nínú ẹ̀yà ara. Waging war against our members. That is part of our body. Ẹ̀yin fẹ́ ẹ kò sì ní. Tí ọ̀pọ̀lọpọ̀ gbógun jà mí, ogun ọ̀tá ni, ogun kìnní kan ni, bóló ogun yẹn wà ìyẹn ọmọ Ọlọ́run. Majority of these problems right within ourselves or in our heart. Ẹ̀yin ń pa, ẹ sì ń ṣe ìlara, ẹ kò sì lè ní. Ẹ̀yin ń jà, ẹ̀yin sì ń jagun, ẹ kò ní. Nítorí tí ẹ̀yin kò béèrè. Ẹ wo gbogbo ohun tó kàjọ síbẹ̀ yẹn, sọ yìnbó ẹ̀jọ̀ arákùnrin. Ye lost and have not. Then ìfẹ́kùfẹ́ nìyẹn. Yes. Ye kill and desire to have. Kódà a lè ṣe lára ká lẹ́tanú. Ká ti fọkàn pààyàn dànù pátápátá a ò dẹ̀ lè ní. And cannot obtain. Ye fight and war. Ìgbà mi àfọ́dìjà àkàràmọ́ọ̀yàn àbínú sí ìyàn à ṣe gbogbo rẹ̀ ìyẹn ò yí kankan padà nínú ayé wa. Yet ye have not because ye ask not. Bí a jásẹ̀ mọ́lẹ̀ kí a máa kùn kí a karamọ́kọ karamọ́yàwó karamọ́ pásítọ̀
karamọ́ lọ́rùn kò máa gbé jíjẹ sórí tébù wa. No matter what we do, being aggressive or whatever, that one cannot solve the problem. tí a ṣe bí Ahab Even if we behave like tó ń Ahab, bọ̀ nítorí ọgbà àjàrà tani. he sat down sullen, just like because of the garden of Naboth. ó kàn máa pa àyàn ní wàá You dàpọ̀ only ní. king will become a murderer. bó ṣe jápa nìyẹn yẹn gẹ́lẹ́ ló wàá dàpọ̀ nìyẹn. You become a murderer like torí ibi him, tó wù bọ̀ sí where he remains sullen. ó rí adviser. Eventually, he got So an ibi tó bá ti advisor, wù bọ̀ where he remains sullen. àwọn kí náà ń korúkọ ẹ̀ agbọ̀rọ̀dùn Some advisors, wọ́n á tọ̀ wá they will come to you wọ́n á dẹ̀ fún ẹ nílànà tó lòdì sọ́lọ́run. and they will give you ibi ọba ti the ń principle that gbogbo is kiri wrong, that is Kódà, against that of God. wọ́n á rẹ́ni tó máa ṣó ẹ ní ọ̀nà They will show you the pé ní way, ọ̀nà ọ̀run àpáàdì the way to hell, the wrong way. kí a ló máa lówó sí Immediately you tó ń wá get jẹ kí a ló money, máa rí sí. that thing you are looking for, you get it. ẹ̀tún wà á mọ́nì Look at Ammon. bóun náà ṣe wúgbọ́ rẹ̀ tó ta ẹ̀fọ́ Sat down sullen, tó ń rù become sick suddenly. ó ń rù. He was leaning daily. tí bọ́ọ̀ yìí bá fẹ́ gbéyàwó ẹjọ́ kí ló yẹ kó ṣe. If he want to marry, what Ew. is he supposed to do? kátẹ̀ sọ pé ó fẹ́ fẹ́ ọmọ ọba. Assume he want to Ọmọ marry bàbá or ẹ̀ tí ó wanted to sọmọ ìyá marry his half sister. ó ní ìlànà méjì. He has Àbí bẹ́ẹ̀ two kọ́? procedures. ó ní ìlànà Follow. àkọ́kọ́ kó gbàdúrà sí Ọlọ́run. First one, to pray unto God. ó tún lé ìlànà kejì kó lọ bá bàbá rẹ̀ pé The second one, ọmọ ẹ̀ wù mí. to go to their father. I love this, my sister. shout hallelujah. Okay, hallelujah. bẹ́ẹ̀ kò gbàdúrà He didn't pray. kò kún ní àdúrà. He didn't kneel down. ṣé ẹ rí to ọ̀pọ̀lọpọ̀ pray. ìṣìnà tó ń ṣẹlẹ̀ àìlè gbàdúrà kí ni mo pè é. Majority of our Ẹ̀hẹ́n, ibi tó ká sí error báyìí. was as a result of wọ́n ẹ má bá mi to sọ̀rọ̀ pray. eléyìí tí mo ń bá sùn gan ó ju o. Let nobody talk to me. What I'm encountering is even more greater than that. ẹ wà báyìí sọ. You didn't come Mama, to Bible wá. study. I will be coming. a máa wá I'll be coming. tó bá jálá gbọ̀rọ̀ lọ ẹni eléyìí tá a ti ń wá kí là ń mú bọ̀. If it's your colleague or someone you can discuss with, ẹ fi ìjọ ń sọ̀rọ̀ the eléyìí tá a ti ń wá. the one we've been coming, what come out of it? ṣe ẹ̀ka bíbélì lànà ọ̀rọ̀ bíbélì rè. You read Bible yesterday, eléyìí tá a you ti read kà the letter of lẹ́yìn Bible. ẹ̀yẹ gan ti máa ṣiṣẹ́. The one we've been reading, let that one continue to work. ṣe ẹ̀ ti ẹ̀ gbàdúrà à ń gbà If you pray, we are praying. eléyìí tá a ti gbà gan. The one with offer. tí a bá rí dáhùn ẹ̀mí ò gbà mí mọ́. If I didn't see any answer to that, I will not offer any other so one. ẹni tó ti dé kòríta gbìyẹn. Someone that has got to that ẹjọ point, ṣé kò ní rágbọ̀nràn dùn. don't you think you will have an advisor, àtọmọdé both young and ìdá àti old? máa ń rí a lè ráwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì tó máa advice wa. We may even see Láwọn tó people in dàbí the ètò wa, church that will tó máa advise ṣì us, wá people lọ́nà. like us that will lead us astray. pélé òṣèlú àdúrà This is not a matter of prayer. ìgbà tó máa bá mú ní sọ̀rọ̀ When eventually someone discovers ó with dẹ̀ kú someone ó fẹ́ kú ọmọdé yìí and you want to die, dídí ọmọọba má para ẹ lára you a prince, àbúrò mi wù mí I love my sister. ṣé ẹ̀ ń pé aráalé ni bọ́ọ̀yìn àti amóni ó yẹ kó kéde lórí pé àà That boy is a family. They are Amen, the same bro. family. He's supposed to ṣé ẹ̀ ní silence him. problem tọ́pọ̀lọpọ̀ wa máa ń dá fún yàn tẹ́lómi fi máa ń pa ọ̀pọ̀lọpọ̀ lára nìyẹn when somebody is talking to you what is contrary to the scriptures and contrary to norms and you are now encouraging the person you will destroy the person and you will destroy yourself. Ìgbàkúgbà tí ẹnikẹ́ni tó bá ti fẹ́ gbé ìgbésẹ̀ àbí tó ń ṣe nǹkan kan tó lòdì sí ìwé mímọ́ ṣe ló yẹ ká bá wí ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ ṣe lọ̀pọ̀lọpọ̀ wa àtún máa ràn án lọ́wọ́ láti lè Bọ̀dá tẹ̀síwájú à ń pa irú ẹni bẹ́ẹ̀ run ni. òwò ló tún tò yìí. What are you talking about again? tàbí tó bá mọ̀ pé o fẹ́ gbọ́ tẹnu ẹ̀ dáadáa. If you know you want to press him to hear from fọgbọ́n him, tí kò jẹ́ kó sọnù ẹ̀ tán. just Tó let bá wá him sọnù reveal ẹ̀ his tán, mind for you. wàá ka ṣẹ̀ṣẹ̀ wàá gbé kalẹ̀ pé And then, èèyàn bí irú yín kò yẹ kó tó máa tò báyìí. And someone like you be Eh, saying eh, this kind of a eh, thing, kí ló don't you bá see yín débẹ̀? this, don't you see that? What got you to this level? It will come down. ṣùgbọ́n ṣe ni Jonadab sọ fún pé But Jonadab tell him, No way. told him, tí o fẹ́ fẹ́ ni You wàá want to máa marry fún ẹ me? bó o ṣe rù í gan ló dáa as you lean, that is the proper way. wàá daṣọ borí Just cover yourself with cloth.
jẹ́ kí mi fi kan kun tí o sì ní bíbélì Let me add inú ìwé aláwùyé kan láti ka níjọ sí in one. àjàpá àti inú ìwé àjàpá àti yẹriwo kó o gbá ìdíyẹ sẹ́nu ẹ̀rẹ̀kẹ́. You put egg into tó bá ti your wá wá chair. síbi tó sùn sí kó wá fọwọ́ wọ báyìí. When Wà wá your bì father kí a máa eventually ṣáájú comes ẹ̀. to you, you crunch those eggs and you vomit them. ní omi ṣe bà Tell them you are sick. wọ́n ṣáájú Jonadabu sì ẹ̀. wí fún un Take pé care of àká you. ó dẹ̀ ṣe bà lóòótọ́ And eventually he did. kó ní kábúrò ẹ̀ wá fún ẹ lóúnjẹ. And wọ́n request for your sister to come and feed you. ìgbà tí Jonadabu fún láàdváìsì ìjọ táyé ẹ̀ máa bàjẹ́ ṣóun àti Jonadabu lójọjọ́ kú. When Ew. Jonadab gave him that wrong advice, the day he would die, ìgbà Jonadab tó was máa not kú there. tán The day he Jonadabu died, gan ló lọ sọ fọ́ba. it was this same brother that went to report kábíyèsí the wọ́n ní case to the ẹnìkan ní king. gbogbo ọmọ ọba ti kú. Someone came that all the son of ó ní king has died. dádì And ẹ̀mọ́jú Jonadab kúrò bẹ́ẹ̀. came ẹ̀yọ ẹnìkan ló and kú. said, don't bother yourself. Amoni ló kú. It's only Ammon that ìjọ tó died. ti lọ bá Tamari ṣe ni Absalomu ti ní ṣe lòun máa pa. The Absalomu ti day pa. he had affair with Tamar, that day after ṣé ẹ rí said gbogbo àwọn tó ń him. fún ọ ní wrong advice. All those who are giving you nígbà wrong tí ìgbà máa advice. dé wọn nìkan ló máa jìyà The ẹ. day the sovereign will come, you are the only one that will bear wọ́n á it. ta kété àkú wọn nìkan They sínú will ìrìnàjò just ẹ. stay aloof and be looking at you. n tó fi ké ó kí ayé ara ẹ̀ kúrú He cut short torí pé kò lè gba his own life because he can't mo ní kò lè pray. ṣe He can't pray. kò lè gbàdúrà ni. kódà gbogbo ẹ̀ṣẹ̀ tí Áhábù ń ṣẹ̀ pátápátá All the sin of Ahab, ibi tó ti wó yí ara ẹ̀ mọ́lẹ̀ where he Ní ọ̀rọ̀ ruined Nábótì, himself, was the issue of pátápátá. Naboth. ibẹ̀ ní sọtẹ́lẹ̀ ti jáde lé lórí That was there bí the ajá máa ń prophet jẹ came ìyàwó tó out. kàn That dog will eat adviser ẹ̀ them. màrípájá jẹ́ That Ìwọ wife, gan kú, ìyá ló máa his kú. adviser, dog Ìyá will ló eat máa kú. him, and you màá run lé ẹ yourself. pátápátá I will màá make run sure gbogbo I ruin ìdílé your ẹ family. Nábọ́tì nìkan ló pa màá run You lé ẹ kill Naboth alone, but your own family will go for it. kí ni mò ń mú jáde lálẹ́ What are we trying to bring out here? dípò tẹ́ ẹ fi máa ṣe báyìí Instead of you to táwọn sit èèyàn down tó wá calling tẹ́ ẹ máa wúbọ tẹ́ ẹ máa kanra and you be Tí ẹ máa aggressive jà. and you be fighting. bàbá Jacob ní ẹkúnlẹ̀ ẹ ṣe kíni Our father James said, kneel down and just pray. talk to God Bọ́lọ́run sọ̀rọ̀. bó o bá ti sọ Ọlọ́run ló ń bá sọ. Talk to Ọlọ́run, God the sọ́mọ́ way bá you are ṣe able to do it. sọ́mọ́ bá ṣe lè sọ Just say kì it í ṣe ọ̀yẹ̀ anyhow. gan ṣáà tó. Exactly Ọlọ́run how gbọ́. you are feeling. By the Tell time tó bá máa God. kú òde àdúrà ara máa tù ọ́. By the time you leave the house of mo máa ń prayer, tẹ́lẹ̀ mọ́ you nǹkan be tàdúrà máa ṣe comforted. gangan. I do Ogun tó ń emphasize jà ọ́ nínú ọkàn yẹn. that ogun ni problem in your àṣẹ. heart, you will Tó o overcome bá ti it. gbàdúrà Bíbélì, Once àdúrà you pray ìlànà the Ọlọ́run. Bible prayer, Tó o bá gbé kinní kan lọ sínú iwájú Ọlọ́run náà àdúrà tó ń dùn ẹ́. take Tó something o to the tó presence ọkàn of yẹn. God in Tó prayer, o tún jáde you open débẹ̀. up your mind. Tó gún jà ọ́, o gbàdúrà. and you come out of that prayer and you are Kí mo still lóò ṣe? tackling that problem. It means you Kí mo don't lóò pray. ṣe? O gbàdúrà o. Ogun tó ń jà ọ́ yẹn. That By the problem. time you really pray, tó o bá ti Irọ́. gbàdúrà dáadáa nípa rẹ̀, ọkàn rẹ̀ á balẹ̀. you will be read certain. Tọ́kẹ́ ò bá ti balẹ̀ nínú àdúrà. If you are not certain in that prayer, Ó lọ jà nínú àdúrà ni o. it means you Kí mo go ló lọ to the ṣe? prayer for strife. Mo ló lọ ṣe. alone. Torí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló wà. Ogun tó ń jà ọ́ yẹn gan wà wá gbé lọ nínú àdúrà. Majority pa! at times Let them die. will be praying Oh, the prayer, gbàdúrà the o. aggressive prayer that God should kill them. But oníṣòro You have problem. ó wá lọ fi ọ̀nà rẹ lé o pé òun báyìí ń ṣe mí. You Nǹkan now báyìí yọ mí lẹ́nu go to nínú the ọkàn. Lord and Nǹkan commit báyìí ni mo rò. your Ìròyìn ways báyìí to ni the mo Lord. gbọ́. Ìròyìn báyìí ni mo This gbọ́. is what I have. Olúwa ìwọ ló dá ayé àtọ̀. The Lord, you are the creator of heaven Dánwò and earth. ìròyìn tí mo gbọ́ yìí. This news I Ṣé o have. fọwọ́ sí i? Do you support it Àbí? or do you sign it? Ohun báyìí ni mo rí. I saw this. Ṣé o rí bàbá? Don't you see Ṣé ohun tí mo God? rí yẹn? Ṣé bẹ́ẹ̀ ló rí? What I saw Ojú ẹ̀ ò fọ́. that's what it is. That's how it is. Orí náà You are jù not mí lọ, blind. You bàbá. can see more than I do. Sọ́lọ́ ò rí náà jù ọ́ lọ. Is God or don't you think God Ohun tí can mo see rí what you o do? mọ ohun tó wà nídìí ẹ̀. You know what is behind it. Mo rí ẹ̀rù ń bà mí. I saw Àbí it bẹ́ẹ̀ and kọ́? afraid. Ẹ wo ìgbà tí ayé Jacob máa dáa. Look at Jacob when they Tó kó gbogbo àwọn ọmọ ẹ̀ síwájú. Gbẹ̀lú wa kó òun nìkan ṣe. sent his family member or sent them ahead Ó ní bàbá. and he knelt down. Said, Father, Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbólókiri bọ̀. he ran away before. Ó ní ẹ̀rù Isau arákùnrin mi kí ló ń ṣe kéde. He said, I'm afraid my brother Esau. Àbí ẹ̀rù Isau arákùnrin mi ṣe kéde. Ó ń bà I'm mí. afraid of my brother Esau. Báwo mo ṣe máa yọjú sí Isau How would arákùnrin I ẹ̀rù rẹ̀ ń bà appear before mí. him? I'm afraid of him. Ìwọ tó o ti pè mí
tó ní kí mi máa padà lọ lé ilé èbó ni mo ń lọ which house am I going? bọ́dà mi wà ń lé My brother is at home. àdá ló lọ nígbà tí mo ń lọ. He filed his cutlass while I was tó fi going. pamọ́ pé ìjọ kan lòun á gé mi. He kept it that Èrù rẹ̀ one bà day mí. he caught me. I'm afraid of him. ìjọ Ọlọ́run gbàdúrà rẹ̀ àbí kò gbọ́. Did God eventually hear his prayer? òun sọ pé Olúwa Or hear his prayer? nínú kókó kí n tó délé. But for you to be saying, God, it's either this brother died before I get home. ìjọba kò ní bí àdúrà yẹn ìlú atọ́ máa bà ọ́ àbí bẹ́ẹ̀ kọ́. When you leave that Oh, prayer gbàdúrà. house, Oh, you'll be gbàdúrà. afraid. It means you didn't pray. gbogbo àwọn tó gbógun tì mí. All those who are waging war against me, mo sá lọ torí tiẹ̀. I ran Mo away wáyé mi before síbi eléyìí. before mo ti him bọ̀ tọmọtọmọ. because of him. kí gbogbo wọn pòórá dà. And you changed Go my on, let life them marry and one. coming with my children. Go back Let to them background. disappear upon the land. ìlú atọ́ máa bà ọ́. After coming out of that prayer house, kódà you àlá be tó máa afraid. lá gan àlá àwọn tó máa fún ọmọ pa tó máa fún ọ lórí pa ló máa lá. Even the wọ́n wá rí dream pé you wọ́n have kú. will be so terrible that very night. Bẹ́ẹ̀ béèrè fún kí ni mo pè ìrànlọ́wọ́ kí mo ní kó Ask for help. commit your way Fi ọ̀nà fi ọ̀nà rẹ rẹ létani lọ́wọ́. commit your way to the lọ́wọ́ Lord. tó ń ṣe ọ́ mo lálàá Pour out your Sọ mind pé before mo lálàá. him. Tell him I aláì ń have a dẹ́rù bà mí dream. aláì ń dẹ́rù bà I mí. have a fearful dream. sasipu aza ni maya ní Nehemiah bàbá said, Father, mo gbọ́ ìròyìn láti ilé I had a Abeg, news Amen, from Lord. home. wọ́n nílé wa ti wó They said our wọ́n ní house tẹ́bìlì ẹ ti is pulled wó down, that your temple wọ́n is ní wọ́n down, gbogbo òdì jóná that the whole city ògiri ń wó is bàbá down. mo gbọ́ròyìn I heard the news. ṣé bẹ́ẹ̀ lórí bàbá Is it true? Is it true? tó bá ti jẹ́ bẹ́ẹ̀ bàbá If it is rán true, ìrànlọ́wọ́ sí mi then send help unto me. mo fẹ́ ṣe nǹkan kan nípa I rẹ̀ want to do something about it, mi ò dẹ̀ mélé tí mo máa and I ṣe don't know what to do. ibi tí mo wà mi ò lè dá jáde níbẹ̀ Where èmi ni I kò am rán now, ìrànlọ́wọ́ I sí can't come out, ẹ but jọ̀ọ́ send help sọ́dọ̀ to ràn me. lọ́wọ́ àbí kò ràn lọ́wọ́ Did God help him? nǹkan tí tádùá bá ti dókòríta tó kàn ọ́ personal prayer When dókòó báyìí you want to offer a personal ìròyìn tó prayer ń to kó gbọ́ God, whatever news ìbá ṣe you might ròyìn have ìjọba had, ìbá ṣe ròyìn inú pépà governmental or ìbá ṣe daily ròyìn news, àlá or ò bá rí or you see it yourself. ìbá ṣe third party ló wá whisper sí ọ létí Maybe someone bóyá else wọ́n kúrò inform ní o you. bóyá wọ́n rí Be lóòótọ́ it ní o lie or true, lọ bá ta ni mo ní kó lọ bá go to God. bó òun jà bó òun ronú kiri ẹ gbọ́ mo gbọ́ pé ẹnìkan ti fínà oko mo ti gbọ́ pé ẹnìkan If ti you are fínà fighting and you heard that someone has charmed wàá kú you, lójijì you will just die. wàá kú You will die. ìwọ gan ló ẹ̀ṣẹ̀ para ẹ It means you are the Then one who go wants bow. to kill yourself. Nobody kill you. torí o ti behave pé ò lọ́lọ́run It means you are behaving as if you don't have bọ́lọ́run ò God. rí nà rí ọ That God cannot see bọ́lọ́run ò you. létò fún That ọ God has no plan or purpose bí for your ayé ẹ̀ lè life. dá fi ọ̀nà rẹ léta ni For lọ́wọ́ Him to be well with you, mo mọ̀ ọ́ máa commit ṣàlàyé your way tó to the lọ́pọ̀lọpọ̀ á sọ pé Lord. à ń gbàdúrà irú àdúrà wo ló ń gbà I'm bí a ṣe ń gbàdúrà ni mo I'm ń kọ́ wa nínú explaining àdúrà yìí bí a that ṣe ń majority of gbàdúrà us are saying we are praying. What type of prayer are you ìwọ ni kó offering? gbàdúrà fúnra rẹ Pray for yourself. ogun tó wà ogun ò sí níta There is ìwọ no ni battle ogun gbà outside. You are the one ológun that gbà the Mo ní problem ológun is within us. nínú kẹrù máa bà ọ́ It's either you are fearful, bàbá mi ò mọ nǹkan tí mo máa jẹ Father, I don't know what to eat, tọmọtọmọ even including my children. ní tó wà nílé What I had at home, kò bí owó rẹ kan ló wà nílé just one ẹ sọ bẹ́ẹ̀ kò sí cup of nǹkan rice, no soup, ẹ̀rù ń nothing. bà mí I'm afraid. rán ìrànlọ́wọ́ sí i Send help to me. kọ́ mi lóhun tó ń wò sí Teach me what to do. sọmọ pẹ́ lóhun àdáhùn God abẹ́rẹ́ pé kò ní í dáhùn Or do you think He won't answer you? wọ́n máa ń dá mi lóhun tèmi o torí mo máa rú àdúrà yẹn mo máa ń gbà dáadáa God normally Máa ń gbà answers dáadáa my prayer. I offer such prayer. mo máa ń gbà dáadáa I ẹ offer kọ́mọ such nínú prayer. àdúrà mi mo máa ń béèrè fún milk At times, I requested for me. ní executive ni mi mo máa ń béèrè fún milk I do requested kò for sí tí me mi ò béèrè times. kò sí kẹ̀kẹ́ tí mi ò béèrè lọ́wọ́ Ọlọ́run I requested for many things. tó jẹ́ pé mo Or need anything that I mo need need at that mo moment. need fún right now mo need That I need mo at that fẹ́ present kó time. mo need nǹkan báyìí I báyìí need so things. bá dẹ̀ tẹ́ gba ọkàn mi á balẹ̀ And when I receive it, mo kàn I'm lè máa settled. dánu kálí kí n máa ṣàwàdà kálí I may be But now I'm be already destined settled. to, but kò sí tí mi ò béèrè I'm ready settled in torí my mind. he is my father Torí bàbá mi ni, mo dẹ̀ gbà pé bàbá rẹ̀ náà ni and I believe it's your own father as abẹ́ ìṣe well. bàbá rẹ̀ ni Or isn't he? abẹ́ ìṣe bàbá rẹ̀ ni Is he not your father? ọ̀gọ̀rọ̀ yín tó mú un bá sọ̀rọ̀ yìí
Majority ìyẹn tí of bàbá ń sọ̀rọ̀ you dáadáa talking to tí bàbá ò dẹ̀ ní kẹ́gbẹ́nu sọ̀hún rí. communicate or communicate with the man and he never shown you tó up. bá ti ní kó gbẹ́nu sọ̀hún jẹ́ kí n rọ́wọ́ ẹ̀ lókè. If he has once shown you, ó ti sọ pé kó gbẹ́nu sọ̀hún rí. he has shown you once, tó níta ló ń gbàdúrà ń bẹ̀ yẹn. and he's saying, who is that tí ò bá ẹ̀ sọ bẹ́ẹ̀ rí praying? ọ̀dà dìde lórí ẹ̀. If he had not shown you pé once, olúwa ò rise up ní to your kí n feet. gbẹ́nu sọ̀hún rí. The Lord, you've never shown me ò once. ní kí n gbẹ́nu sọ̀hún rí. You've not shown me once. o gbójú sẹ́gbẹ̀ẹ́ rí. you are always good. you are always good. Ó dára sí mi ní you are gbogbo always ìgbà. good. you have been good Ó sì ń regularly. dára sí mi, ó sì ń dára ó ṣe é bá sílẹ̀. sọ̀rọ̀. ó ṣe é bá sọ̀rọ̀ bàbá I dáadáa can ni ọ. communicate with you bàbá anytime. dáadáa ni ọ. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni In agbára. Jesus' name, our Lord, we pray. ìjà jókòó. Let's sit down. so background yẹn ni mo fẹ́ ká rí gbogbo ohun tí a fẹ́ kà ní pé I want us fún to wa ní see oúnjẹ that òòjọ́ wa ní give us this day Ìkíní níbẹ̀. our daily bread, ọ̀rọ̀ oúnjẹ òòjọ́ yìí o our daily needs. tí ó bá tó fẹ́ gà ó lójúrú If you are confused about gbogbo tó that, ń fún wa ní problem láyé all what is giving us problems, tí a fẹ́ Here kúlé is lórí that. That want to pàtẹ́sẹ̀ ń die. ṣẹlẹ̀ tí gbogbo rẹ̀ ń ṣẹlẹ̀ yìí oúnjẹ òòjọ́ ni o ló ga jù níbẹ̀ o. the greatest of Bàbá wa them ló kọ́ wa is lẹ́kọ̀ọ́. holy bread. Timothy Our kìíní father taught us, orí ìkẹfà First ó Timothy ní tí a bá chapter ti 3. ní oúnjẹ He said, àti kí ló tún pé kí ló ní kó ṣẹlẹ̀ If kí you ló ní have kó your ṣẹlẹ̀ sí food, gbogbo yòókù. nítorí a kò mú ohun kan wá sí ayé. A kò ṣe kéne we brought nothing to this àbó world. òtí ẹ̀ ìró pé gbogbo tó bá wo wardrobe ẹ̀ níjọ́ mi Yes, pé gbogbo wardrobe tó kójọ síbí tó bá kẹ̀dédé tó gbára lónìí ta ló fẹ́ lò ó. Don't you think once that all So, ma, these things you baby. put in your wardrobe, if I die today, who will take care, who will use them? torí mo máa ń béèrè ńgbà tán bá ti ń ṣe tẹ́tẹ́rẹ́ I do ask myself, tán kérù jáde rù láṣẹ lọ tán bẹ̀rẹ̀ sí ní fọwọ́ kan after a death of a person and the family gather to àbí share the inheritance, ìgbọ̀n bá dẹ̀ ń kó and when they are sharing it, eré àkókò wúlò fún wọn those kí mo ní kò ṣe who take them is useless for them. kò sí ẹyọ ẹnìkan tó lè lo nǹkan ẹ tó mú yẹn bó ṣe máa lò. No one can use that your property as you will ẹlòmíì kan use ṣáà it. mú nǹkan má sọ pé kò mú nǹkan kan nínú ogún bàbá àbí. Some of them just take it, kí o sí nǹkan tó just fẹ́ not to say he didn't take anything. kí o sí nǹkan tó fẹ́ fi ṣe. He won't use it for anything. ìwọ nìkan ló ní nǹkan ẹ o. That thing belongs to you alone. ó wúlò fún ọ nígbà tó wà It's nílò. useful for you while you are still here. kí ni mo wí? èé o. anything ni àwọn yòókù lè fi ṣe. Others may use it anyhow for anything. àti títà àti gbígbé sọnù àti gbígbàgbé kọ́mọ́ tiẹ̀ débẹ̀ rárá. Either for them to sell it, Rárá. cast it away, or just to abandon it somewhere, not to go to it again. a kò mú ohunkóhun wá sí. We brought bẹ́ẹ̀ nothing ni a to kò sì this lè mú world ohunkóhun jáde lọ. and we Bẹ́ẹ̀ can't ni. take anything now. a kò lè mú ohunkóhun jáde lọ. We can't take anything out of bíbélì here. rẹ̀ nǹkan. bí a bá sì ní oúnjẹ tí a bá ti ní kí ni wọ́n pè é àti aṣọ àti kí ni wọ́n pè é When we wọ̀nyí have yóò tẹ́ food, wa lọ́rùn. kì í And ṣe aroma. kì í ṣe oúnjẹ ọ̀la o not tomorrow's food, kì í ṣaṣọ ọ̀la o. not tomorrow's raiment or garment. tòní Today, that is daily need, tòní your daily need. mo sì mọ̀ pé And I know, bí a ṣe jẹ́ ọmọ ọlọ́run tó yìí as we are child of a God, lè fi gbogbo ọkàn wa béèrè lọ́wọ́ ọlọ́run pé mo fẹ́ jẹun lónìí We ọlọ́run cannot- níbi ló máa pa ó kú. you cannot ask anything from God with all your heart, and for God to decide not to answer you. kò jí láàárọ̀ báyìí For you to wake up in the morning kó ní mi ò mọ nǹkan tí mo máa jẹ lónìí and you say you don't know what to eat today, mo ní ọlọ́run á dáhùn nítàn mọ́. and you think in your heart that God will not answer your prayer. mo ní autobiography ni mi ò rántí mọ́ bóyá pásọ̀ lè rántí torí ó gbà lọ́wọ́ mi rí bóyá autobiography ni o bóyá biography ni o George Muller of Bristol tí ọ̀tọ̀ ni autobiography George Muller of Bristol ara àwọn ìwé mi tí mo sọnù. orphanage ló kó Ọ̀wé jọ kan ni bàbá tó máa kan tó fọwọ́ ara rẹ̀ kọ sílẹ̀. bàbá tó máa sẹ́ẹ̀tì tébù fún àwọn ọmọ ọlọ́mọ The man tí ò tí ì sí nǹkan tán máa jẹ was taking care of àwọn máa other ti people's múra children. a sì ní kán wọṣọ kán múra. He will take care of them. He ó will ti tell ní them táìmù to tó put gbọ́dọ̀ on tó their di àárọ̀ There á is dẹ̀ time sí for ní them kán to eat, fọ abọ́ to have their kán kó síbẹ̀ breakfast. kán kó fọ́ọ̀kà náà síbẹ̀ nǹkan tá a máa jẹ ò tí ì ní dé. They will set the á dẹ̀ table wọlé without pé olúwa food. oúnjẹ òòjọ́ ló ní kó fún wa
what will these children eat this morning? And we ask God, what would they And it eat? will come before the time. Kó sì tó àkókò, Ọlọ́run á ti pèsè rẹ̀. Ẹgbọ́gù ẹ̀ kẹ́ lọ wo ẹgbọ́gù ẹ̀ máa rí George Muller of Bristol. George Muller of Bristol. He was known to take care of kì í ṣe àwọn ọmọ tó bí ọmọ Not ọlọ́mọ àwọn ọmọ tí ò ní bàbá ló kó jọ The orphans, tó kọ́lé fún he built house for tó ń them, tọ́jú. and he was taking care of them. Afọ́n lóúnjẹ àárọ̀, afọ́n Gave lóúnjẹ them ọ̀sán, afọ́n lóúnjẹ breakfast, alẹ́. the 3 days. Alẹ́ dúró báyìí níwájú Olúwa pé And we stand Olúwa before the àwọn ọmọ Lord. yìí o, These wọn ò ní children, bàbá wọn ò ní ìyá o, they are kí orphans. náà máa jẹ láàárọ̀. They don't have father nor mother. What are they going to eat? Mélòó ìwọ, How ìwọ much ló more bí nǹkan ẹ you, your children, tó o mọ nǹkan tó o máa and jẹ. you don't know what to give them, Wọ́n wàá lè kúnlẹ̀ àdúrà. and you cannot kneel down for prayer? Shout hallelujah. Ẹ kí hallelujah. Ìwé òwe orí ọgbọ̀n tó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Proverbs chapter 30. Jẹ́ ìfi ẹsẹ̀ bíi mélòó kan sí. Ìwé òwe orí ọgbọ̀n ẹsẹ̀ kẹjọ. Proverbs 30 verse Ṣé àmọ́ 8. oúnjẹ Wọ́n òjò á ṣe sá àti pàtàkì? èké For you jìnnà to know sí. our daily Ẹ bread má is fẹ́ jẹ important. o, oúnjẹ òjò ṣe pàtàkì o. Our daily Very bread important. is very important. Gbélé nǹka, yes. Wọ́n á sá àti èké jìnnà sí mi. Má ṣe fún mi ní òṣì. Má ṣe fún mi ní ọrọ̀. Èdè tí mo fẹ́ Fi lò sí. oúnjẹ tí ó tó fún mi bọ́ mi. Kí náà ní kò ṣe? Fi oúnjẹ tí ó tó fún mi bọ́ Oúnjẹ mi. tí ó máa yó mi. Food that will satisfy me. Fún mi lóúnjẹ tó tó. Give me sufficient food for the day. Fọlọ́hùn ní ṣe àwẹ̀. Won't God do that? Ẹni yẹn tẹ̀ kúkú ṣàlàyé ẹ̀. And yet, Mo that jẹ́ person mi tòṣì. explain. Mẹ́ẹ̀ mo fẹ́ dọlọ́rọ̀. I'm not saying I want to become rich. Mo fẹ́ jẹun. I want to eat. Abẹ́sẹ̀ bẹ́ẹ̀ ló wí. Tẹsalóníkà kẹta kejì orí kẹta ẹsẹ̀ kejìlá. 2 Thessalonians Orí kejì ẹsẹ̀ kejìlá. chapter 2 verse 12. Kí a lè ṣe ìdájọ́. 2 Thessalonians chapter 3 verse 12. Ǹjẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ ni àwa ń pàṣẹ fún tí a sì ń rọ̀ nínú Olúwa Jésù Kristi pé kí wọn kí ó má ṣe fi ìwà pé kí wọn kí ó máa fi ìwà pẹ̀lẹ́ ṣiṣẹ́ kí wọn kí ó sì máa jẹ oúnjẹ àwọn tìkára Nǹkan tí mo wọn. fẹ́ lò bẹ́ẹ̀ mo fẹ́ tẹ̀síwájú torí pé bàbá ń béèrè fún oúnjẹ òòjọ́. When we are asking for our daily A bread, gbọ́dọ̀ ṣiṣẹ́ òòjọ́. we must work daily. A gbọ́dọ̀ ṣiṣẹ́. We must work. Ẹ sáré fi Timothy kínní orí ìkarùn ẹsẹ̀ ìkẹjọ kẹfìlẹ̀ lórí. 1 Timothy chapter 5 verse 8. Mo fẹ́ mú kókó kan jáde. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá pèsè fún àwọn tirẹ̀, Ẹ̀hẹ́n. fún àwọn ará ilé rẹ̀, Tí ò bá pèsè ni o. bí ẹnikẹ́ni bá pèsè fún àwọn tirẹ̀, Ẹ̀hẹ́n. pàápàá fún àwọn ará ilé rẹ̀, ó ti ṣẹ́ ìgbàgbọ́, Ẹ̀hẹ́n. ó burú ju aláìgbàgbọ́ lọ. Mo dẹ̀ mọ̀ pé ò fẹ́ sẹ́gbàgbọ́. And I believe you don't want to Àbí deny bẹ́ẹ̀ kọ́? faith. Ò fẹ́ dèdè sí. You don't want to become satanic. Nítorí náà, Therefore, wàá ọkọ̀ bẹ Ọlọ́run you beg God fún iṣẹ́. for job. Irú iṣẹ́ tó o máa ṣe. The type of work to Wàá do. wáṣẹ́ kan ṣe. You look for job to do. Eléyìí tí mo sọ yìí, Wà á- Ọlọ́run lè múṣẹ́ wá lórí Saying now. ìwé páálí tó wà lọ́wọ́ ẹ. God, Ọlọ́run máa ń God ṣe can yẹn, ó lè bring ṣe. work on your certificate Ọ̀rọ̀ páálí or kọ́ rí. if your profession. Àti ti kọ́kọ́ jẹun mọ́ náà. Kí ni mo pè é? Èé o, kó o tó ń jẹ òní. Your daily. Keep doing something until the greater one will come. A ní láti máa ṣe nǹkan kan kí èyí tó tóbi kó tó tẹ̀ À wá ń wọ̀nà lọ́wọ́. fún iṣẹ́ tí ọkàn wa ń ṣàfẹ́rí. We are Tí a torí starting ti bẹ́ẹ̀ lọ for kọ́ṣẹ́. the work Tàbí tí a torí ti that bẹ́ẹ̀ your lọ profession kàwé. on. Tí eléyìí tá a kàwé fún yẹn tàbí tí a kọ́ṣẹ́ fún yẹn ò bá ìjáde. If we were unable to get our own professional job, we should be doing something. Béèrè fún ìlànà. Ask for Béèrè the fún way. ìtọ́ni. Ask for the Láti ṣe direction kinní kan to do something tó máa gbóúnjẹ sórí tébù that rẹ. will provide food for you. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Ẹnìkan Ruskin náà ń porúkọ ẹ̀ wọ́n ní ẹni tí ò bá ti ń ṣiṣẹ́ ojoojúmọ́ láti gbóúnjẹ sórí tẹ́bù láti gbóúnjẹ alẹ́ ó máa jalè láti gbóúnjẹ alẹ́. The person that they call his name, he said, anyone that Ó wà nínú ìwé ọwọ́ ẹ̀yẹn kájáde mú sọ Yorùbá ni ò jẹ́ kí n kà. For if the man who is not day by day doing work which will earn his dinner must be stealing his dinner. Ṣé ló máa gbé oúnjẹ alẹ́ jẹ? Ẹni bá ti ṣiṣẹ́. anyone that failed to work, Bí gbogbo ènìyàn ò gbé oúnjẹ àárọ̀. everybody Bí Yorùbá máa ń sọ, Ọlọ́run má jẹ́ kébi alẹ́ don't ó ṣe have kẹ́mi. breakfast. We always pray that we not suffer. Ìgbà tá a gbà wẹ̀ ẹjọ́ sí báyìí, ọ̀gọ̀rọ̀ yín ò jẹun látàárọ̀.
tá a bá ní ká máa gbàwẹ̀ yẹn lọ bá a ṣe ń gbà báyìí àwọn kan á sì máa bá a gbà lọ lára yín. During the fasting we've just completed, we don't normally have breakfast. If we still continue till today, some will still a lè continue. má compulsory ká máa pàdé ní ìrọ̀lẹ́ lójoojúmọ́. We may not compulsory our meeting together in the evening bóyá a ní ká again. gbàwẹ̀ yẹn ogójì Or maybe we ọjọ́. just say we should have that fasting kó for jẹ́ 40 pé bí abí days. ẹ̀ méjì àbí mẹ́ta lọ́sẹ̀ là ń pàdé fún Maybe àdúrà. we are meeting for 3 Kó or ní ká 2 tó máa days dá tiẹ̀. a week. kájà ní pé à ń pàdé bóyá ẹ̀ méjì àbí mẹ́ta lọ́sẹ̀ Maybe we ká need gba 2 or ogójì 3 ọjọ́. days. mo mọ̀ pọ́pọ̀lọ́ yín tó wà ń bí máa gbàwẹ̀ ni. I know majority of us here we partake. tá a máa jẹ oúnjẹ alẹ́ lẹ́rẹ̀ kan. They will be having just a dinner tójú yóò dẹ̀ ní ìjòrò. and nobody will know. ṣùgbọ́n oúnjẹ alẹ́ á máa wà àbí bẹ́ẹ̀ kọ́ tọkàn ẹ̀ bá ti bá Dinner ti will be pé available. oúnjẹ alẹ́ wà nílé. If you are Gbogbo sure sàárọ̀ that the ni, dinner is àtẹ̀sọ̀kan, available, o lè farada that of breakfast and the lunch you may endure. kó máa mú mi kó máa jọ́sìn. You may tó bá ti be dalẹ̀ taking gbogbo water oúnjẹ alẹ́. and worship God. Oúnjẹ alẹ́ yẹn tó o bá ṣiṣẹ́ tó o fi máa rí. That dinner, if you don't have work to ẹni provide tó you kọ̀wé that, yẹn ní that right olè ló máa jà o he said lálẹ́. eventually you will steal. o máa jí oúnjẹ alẹ́ jẹ ọlọ́run ní You have jẹ́ ká to jí oúnjẹ steal. alẹ́ jẹ o ẹ ò ní tọrọ lọ́jọ́ alẹ́ o. May you not beg for food in your last day. bẹ́ẹ̀ náà ni ọmọ tí ò bá ti ṣiṣẹ́ ní kékeré The same thing, anyone that failed to work nínú kó máa tọrọ in lọ́jọ́ early alẹ́ age, tàbí kó jalè either lọ́jọ́ for such alẹ́. people to beg for food in their old age or to steal or to become a ẹ ní robber. tọrọ lọ́jọ́ alẹ́ o. May you not beg for food. èdè oúnjẹ òjò ló wà ń bí yìí o wọn sọ The fún oúnjẹ language, òjò our oúnjẹ daily òjò bread oúnjẹ is what òjò. is here. ìdí tí ẹ fi gbúdọ̀ gẹ́ẹ̀tì ẹ ni pé ẹ̀kọ́ Jésù èyí takora. We must get it that the teaching of Christ does not contradict one another. ìgbà tó máa parí Mátíù orí kẹfà yìí When he finished this Matthew chapter 6, ẹ lọ ka verse 34 mbẹ verse 34, Matthew chapter ká 6, fi àwọn bòmí ìwé pé and we compare ó kọ́ wa other pé places. ká má ṣe àníyàn Nítorí nítorí ọ̀la náà, yẹ ẹ Tọ̀tọ̀, má ṣe ṣe àníyàn nítorí ọ̀la nítorí kí ni wọ́n pè é. nítorí ọ̀la. so ọjọ́ òní nìkan one day at a time. ìyẹn ni pé ọjọ́ kan ojoojúmọ́ oúnjẹ ojúmọ́ wa ni ká máa béèrè fún. ọ̀la yóò pèsè fún kéne. Tomorrow we yóò ṣe provide àníyàn for ohun ara us. rẹ̀. tó bá ti tún dọ̀la ọlọ́run lè tò fọ́jọ́ ọ̀la. Tomorrow God has bóun ní dáàrí ìyà for ò ní today jẹ ọ́ lọ́jọ́ òní. you will not suffer in the name of Jesus. bàbá lòun wà fún ọ lọ́jọ́ Our òní. father said is for us. eléyìí tó ń ṣe lónìí yẹn. What you are doing today, ó dàbí ọmọ kan mo ń bá sọ̀rọ̀ lọ ẹnu ọjọ́ mẹ́ta. I was discussing with someone recently. mi ò ní sọ́ọ́lì tí mo ní kí ni plan ẹ̀. I was asking Tó wà. him of what mo ń wo what ìlú plan, nǹkan ṣe ń lọ mo wá bèrè. where he Kí ni is plan presently. ó ní bọ̀dà. I was looking at ó ní what is likely to happen nǹkan tó ń later. wá sọ́kàn òun ni pé eléyìí tó ń ṣe yìí kóun máa ṣe dáadáa. And he said what he is doing presently that I should Eléyìí do tó ń ṣe it lọ́wọ́ properly. yìí kóun máa ṣe dáadáa. What he is doing presently he should do it properly. kóun fọ̀ lálẹ́. That he should forget about tomorrow for now. ṣé ni mo panu mọ́ mo ló lu àwọn fún alágbára àti ṣe dáadáa. And I kept silent and ó ní I said ó lóun God will gbàdúrà give you the ó ní power bóun to ṣe do ń it gbàdúrà ni well. wọ́n sọ fún un pé eléyìí tí mò ń ṣe lọ́wọ́ máa ṣe He dáadáa. said that he is praying and má the fi message méjì ṣe o ṣe dáadáa. is coming that he should do what he's doing now very mo fẹ́ mú well. jáde ńbẹ̀ ni pé What am I eléyìí tó ń trying to ṣe say? lọ́wọ́ yìí kí ni mo ní kó ti ṣe. What you are doing now, do it well. bó o bá ṣe ṣe ló máa pèsè ọjọ́ ọ̀la. How you do it will determine iṣẹ́ what tí tomorrow will Mọ́dékáì be. ṣe tó ṣe dáadáa òun ló máa tó ọjọ́ ọ̀la rẹ̀ The ṣe. work that Mordecai Àbí did bẹ́ẹ̀ kọ́? and did it perfectly, that was what he organized his ló máa future. dictate ọjọ́ ọ̀la yín. What you are doing today will dictate what your future will be. n tó ṣe dáadáa lọ́jọ́ yẹn ni wọ́n kọ sínú àpò ìwé. What he did very well was ìgbà tó written bí for ọjọ́ him. kan ni wọ́n ṣí rẹ́kọ́ọ̀dù One iṣẹ́ tó ti day, ṣe sẹ́yìn. the record of what he has done was opened. o mọ̀ wọn tó ń bá ṣiṣẹ́ lónìí. You don't know people you are working with today. ẹnìkan ló máa introduce ẹ níbìkan lọ́la. Someone will introduce you somewhere tomorrow. o mọ̀ You don't know. bóyá bíríkìlà ni ọ́ Maybe you are bricklayer bóyá wẹ́dà ni ọ́ or welder, bóyá tíṣà ni ọ́. a teacher. kódà mo tẹ̀ ń bọ́ mọ̀ mi kan àwọn ọmọ mi tó ń tíṣì mo ń bá wọn sọ̀rọ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta. I was mo discussing níbi with some tẹ́ẹ̀tẹ́ of tí my tíṣì students tó that lágbára are teaching. mo ló lágbára Said where he was teaching was so. guest school náà wà àwọn méjì ni mo níbi They are in tẹ́ẹ̀ wá tó guest lágbára school. mo ní àwọn ìyá orílẹ̀-èdè àwọn ìyá àgbàlẹ̀ ń kọ́ níwèé. You are teaching the mothers of nations. kí ni mo pè wọ́n.
or mother of nations. ní kété tóbìnrin bá ti pass scripture The moment tó kó pépà ẹ̀ a tán lady passes scripture, tó kó tán nínú skul bí tán wà yẹn 5 years ago lè má mọ̀ mọ́. in the next 5 years, you may not know her again. ẹ dá mi lóhùn ẹ jẹ́ kí n sọ ní kékeré ìmí ayé ìgbà ti wá In our own time, ayé ìgbà ti wá in our own time, obìnrin tó bá pass scripture any lady that àwọn passes díẹ̀ scripture péréte ló ń tẹ̀síwájú. is only little or few among them that progress. èdè tá a jẹ máa lò fún ẹni Continue their bẹ́ẹ̀ ẹni ò education. ní ṣòro you are The now language going to we normally use for you are them is going to the ministry of homology. that you don't have problem. Pé ibi tẹ́ ń lọ, ibi iṣẹ́ ìránṣẹ́ ọmọ ni, kò ní ẹ̀ ṣe rọ́ and it's not ó ti ń lie. fẹsẹ̀ ẹgbẹ́ níbi káàkiri ọmọ kan tí The man will still be wondering tí about. geography master tájọjọ ń tàlé tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ ọlọ́run ni ò jẹ́ kó beat mi ní promotion 4 to 5 tó jẹ́ pé ọlọ́run torí tọ ọmọbìnrin yẹn ní That òṣèṣe lady, geography I decided not to tí ọ̀gá yẹn fún mi ní 15% dípò do 57 geography. I was ọmọ given yẹn kù díẹ̀ 15 kú bá instead of mi 57. olóòfẹ́ kóbìnrin beat mi It remained a mo ti little mú for àkẹ́tì her mo máa to jẹ pick mo ti me. fẹsẹ̀ ẹgbálẹ̀ I was káàkiri still wondering about. ẹni mo la kíní lé ọkọ ẹ̀ tán rọmọlà fún mi I went to her house. They prepared food for me. ó ti settle She has settled already. and these women Àwọn obìnrin ó lè wọ̀nyí, jẹ́ classmate yìí you may ní one be anywhere ni wọ́n lè dé in the same class. They ìrìn can àjò get to obìnrin anywhere. yá ó yá. Their journey is very fast. n tó ń ṣe lónìí What you are mo ní kó doing ṣe ṣe today, do it well. kí mo ní kó ṣe ṣe Do it well. ẹ̀yin oníṣẹ́ ọwọ́ tiẹ̀ lágbára ó lágbára gan kò sí ẹbí tí ò lágbára ìbá ṣiṣẹ́ ọ́fíìsì ìbá ṣiṣẹ́ ọwọ́ Be it office Somebody work will or introduce you. your own. somebody will talk about you Ẹnìkan á sọ̀rọ̀ rẹ nípa Somebody will á talk sọ̀rọ̀ about nípa rẹ fún ẹlòmíràn. ìgbà tí ilé tá à ń gbé yẹn Where we are living now, àbúrò mi kán débẹ̀ one of my brother got oníbọ̀dà there. He said ó láṣítẹ́ẹ̀tì wo ló design lé yín he was asking for the architect that before designed you that know house. it architect yẹn ó ṣiṣẹ́ fún Fáyọ̀ṣe Eventually, the man worked for this present governor of Ekiti tó State. design lé mi yẹn bàbá wọ̀ṣọ́ ló wà mẹ́ ṣé mo kúrò àbọ̀ òṣìṣẹ́ ní ilé gọ́ọ̀mù bàbá wọ̀ṣọ́ ló mọ̀lé architect bá rí sẹ́gbà ó máa pe bàbá When the man got job, we called one of our brother here. tí bàbá ọba ṣiṣẹ́ dáadáa ṣé adé governor's office If the man didn't do his work very well, will he get to governor's office? àwọn ṣiṣẹ́ Do what you know how to do ṣiṣẹ́ kó well. neat kó neat kó Do dúró it well. dáadáa ibi tó o mọ̀ ló máa bára ẹ̀ You find yourself where you don't expect. ẹ̀yin tíṣà tẹ̀ ń kọ́ mọ́ You teachers, ọmọ mi à sọ̀rọ̀ yín fáwọn òbí wọn some children will ọmọ talk mi about you to their parents. Yorùbá ní a ò mórí ọlọ́lá ní kí ni mo pè é You don't know where such children will be tomorrow. o mọ ibi tọ́mọ yẹn máa ti balẹ̀ lọ́lá o You don't know where he will be. ò ń kọ́ lónìí ni o You are teaching him today. o mọ ibi tó máa dé lọ́la o You don't know where you will meet him tomorrow. kódà tẹ̀yìn tíṣà tiẹ̀ lé That of teacher is very. tíṣà tó bá mẹ́sàn ó kàn ṣe ra ẹ̀ If any teacher should misbehave, you are only doing ilé yourself. lọ́pọ̀lọpọ̀ ó lé lọ́pọ̀lọpọ̀ torí pé orí títí orí gbígbẹ tẹ́ ẹ̀ kó jọ Because you gather different tọ́ba ti ń lọ heads bẹ́ẹ̀ as they are going. eléyìí tó ṣe wẹ́dà dókítà ṣe dókítà lẹ́ẹ̀ máa rí wọn ìbọn bá dẹ̀ fẹ́ kọ́lé Everyone will wọ́n máa bá choose his own pàdé lórí career, títì. and you just be meeting ṣé them. bọ́ bàbá ṣé differently. ọ̀gá yẹn Is it that man? Don't mind him. nǹkan tó fojú wa rí kò kọ́ wa He deal with us. He didn't even teach us. politics ló wá ń tò sí wa He will be discussing politics in the class. ṣe politician jẹ́ ká jẹ lára ẹ̀ Olóṣèlú ni. wọ́n á dẹ̀ jẹ́ Let's feed mo ní from wọ́n máa ṣe. him. á dà fún yín o. It will be well with us. so ṣiṣẹ́ ò ní ìdáadáa ni mò ń tó Do pẹ́ what you are doing today. lórúkọ do it Jésù well. ó máa dà fún wa. It will be well with us in Jesus' fi name. ọ̀la alẹ̀ Live tomorrow. ṣé ẹ rí tẹ́ ẹ bá ń wo mo máa ń sọ dáadáa níbí I do say it here. a máa ń ra wa létí náà ni Olúwa jẹ́ kó máa yé wa. We will continue to remind Ṣé ẹ rí ourselves ọ̀rọ̀- God make us to understand. oúnjẹ òní The tàbí bí issue a of ṣe máa daily bread. bójútó ọjọ́ kan Or how we take care of our daily ẹ needs. lọ wo ìrìn àjò agbèjù Look at the journey oúnjẹ of ọjọ́ the mélòó náà wilderness. máa ń fún wọn kí ni mo pè é. How many days food do they give them? ìyẹn tiẹ̀ lé That one is so tough. ìyẹn tó lé tó jẹ́ pé oúnjẹ àárọ̀ Breakfast,
tó bá ti lè ó ní táìmù breakfast máa láàsì fún. They have a period bí for ìgbà tá a that. wà ní yunifásitì ní tá a wà ní ayé tí yóò tó yẹ Just like when we wọ́n are ti in máa higher sáàbù education in jẹ those 6 days. o'clock wọ́n lè sáàbù breakfast dé 9 or 10. They will serve tea tó in bá the wá lé morning ní and 9 breakfast o'clock ó bá after breakfast 9. mọ́ lunch Or- àti ready bóyá 11:30 àbí 12. Maybe lunch will be ready around 12, 11, 12. ìlànà ọlọ́run nìyẹn. That is oúnjẹ àárọ̀ yìí God's tó bá ṣe procedure. ń lọ sí aago 11:00 o lè bọ oúnjẹ mọ́. That oúnjẹ àárọ̀ la if you are pè going o to lè kó pamọ́ pé mo fẹ́ jẹ lọ́sàn-án you can't be partake of it. kí mo ló lè ṣe ẹ̀rí discipline yẹn nu tó o bá ti mọ̀ pé òòjò oúnjẹ àárọ̀ tálẹ́ ni kò máa retí o lè kíìpù ẹ̀ pé inú mi ò yá láàárọ̀ yìí You can't keep the food that màmá jẹ́ I'm lọ́sàn-án not ready to eat this morning. I will eat it in the afternoon. o fẹ́ gbàwẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn It means you want to fast. kí mo ló fẹ́ ṣe lọ́sàn àárọ̀ ni It's for tó bá breakfast. dẹ̀ ṣe tó dalẹ̀ ó máa ṣe kéne And in the ẹni evening, bá ti di tiẹ̀ pamọ́ láàárọ̀ anyone that kò ní bá keeps níbẹ̀ his lọ́sàn-án own ó will be dẹ̀ useless in ìjẹ́ the tó o ṣe tó afternoon. jẹ́ pé o tún lè ṣọ̀kan dùà And you cannot be, kó bí owó táwọn fi ń wọ́n tó bá kójú tiẹ̀ ó máa reduce. if you gather more than you supposed ẹni to, tó dórí fíìdì tí kó bí owó Everything tiẹ̀ will be ò level. kún kó bí owó tiẹ̀ máa kún. is the one that was unable to get as much as he supposed. shout At hallelujah. long run, everything will be ibẹ̀ yẹn ní ká equal. ìṣírí ọlọ́run. See God there. God will see you. God will take care of you. Ọlọ́run á tọ́jú wa. kékeré tẹ̀ ní kò tó yẹn That ọlọ́run á mí sí. little that he said is not sufficient. God fọkàn ẹ will, balẹ̀ ọlọ́run God máa will mí bless sí. you. God will bless you. má máa wo ìpàkọ́ nípàkọ́ o. Don't look at any other person. little you have God will bless you. Kékeré tó níyàn Ọlọ́run á bùkún. sálárì tó o níyẹn That máa is ń wo salary. tẹ̀lómi tó tóbi. Don't look at máa another wo person that is orí bigger sálárì than yẹn wà á yours. dẹ̀ sọ ọmọ níbẹ̀. And on that salary, you orí will sálárì train yẹn wà your á dẹ̀ children. kọ́lé níbẹ̀. You will build your own house there. máa ṣe rà pé o lè kọ́lé àbí o lè tọ́mọ. Don't say you can't train your child or you can't build out. ó dàbí èdè tí dádì mi lónìí nígbà tí mo ṣe jáde. Just like the language of my father when I ó délé ibi graduated. tí mò ń gbé owó bẹ̀bẹ̀. He got to my house and he looked at it up and ó down. nílé má dà ọ́. He said this house is very beautiful. ó ló nílé He said the owner of this house said this is a ló house. dà. And I said yes, it's mo good. mọ̀ wọ́n. I know my father. mo mọ̀ wọ́n. I know him. bẹ́ẹ̀ èmi náà mo ń sọ ibi tó ń lọ mi ò tí ì mọ ibi tó bá aláàdúgbò. I don't know where èmi máa gbé kíní kan wà lókù he's rẹ̀. trying or where he's going, although I know something is within. ó lẹ́ni tó kọ́lé oníṣẹ́ àtóbi òun. He said the owner of this house ó ló must máa have gbé a very oníṣẹ́ ìṣàgbẹ́ good job. olóníṣẹ́ oṣù àbí oníṣẹ́ ìjọba ni. He's, mo lẹ́ ìjìnlẹ̀ ni. and I said the owner is mo an ti wá ro engineer. lágbára. It's like Pé mo ní I'm mo ṣe- empowering him. mo ro lágbára. I'm empowering onígbà him. ẹni tó kọ́lé ibi tí mò ń gbé ìgbà yẹn. The owner of that ọ̀nà tí house, wọ́n àbádọ́ tí wọ́n ò ṣe dọ̀la ọ̀nà tí wọ́n ń ṣe lọ́nà èkìtì níbi ìta ọ̀rẹ́ yẹn tó ń gbé gbanúgbó tó ń ṣe ṣáṣá tó fi ń kówó jẹ yẹn. one road that That was was supposed to Ade be constructed òun ló ń supervise in ojú those ọ̀nà yẹn. days. wọ́n ń ṣe The ṣáṣá man kówó was jẹ the bẹ́ẹ̀. supervisor of that road, but eventually they didn't do it. olóhùn mọ̀ bẹ́ẹ̀ olóhùn tí ń wo náà pé ah And the man said, I ọ̀làjẹ́ kò know jókòó. that this is a house. ìgbọ̀nsá rí pé mi ò fẹ́ gbọ́ tèwú. When he discovered, I don't want to. ó ní tíṣà ò lè kọ́rù ní ẹ láéláé. Eventually, it came out that teacher can never build this kind of house. ó ní tíṣà kẹ́ akọ́ ilé yìí. Say, how can teacher build this type of house? mo ní tíṣà máa kọ́lé ètò jùlọ. And I said, teacher can build more than mo ní this. ìbùkún olúwa ló ń mú ní ńlá kì í ṣe làálàá. I said, the blessing of God is what important, not mo ní tíṣà máa kọ́lé ètò your jùlọ. labor. so mo ní kó mọ́kàn kó ń bẹ. ló bá bẹ̀rẹ̀ sí mi tó ku ẹ̀. He started ó bẹ̀rẹ̀ sí mi tó ku ẹ̀. talking. mi ò dá lóhùn mọ́ torí èmi kò mọ nǹkan tí mo rí. Being ó lóun ti wádìí. He said, ó ní I wọ́n ti find kọ́ tó out. kà fóun. You have been told what your certificate was. pé owó gidi. mo ní tíṣà máa kọ́lé ètò jù ń tóun ṣe dáadáa. What you are doing ìbùkún olúwa ló ń ṣe kéne. is the blessing of kékeré tó God that níyìn matters olúwa yóò most. bùkún. That little that you have, God will má wọ bless pẹ́kọ́ you. nípa kọ́ o. Don't look at any other person. fún wa lóúnjẹ òòjọ́ wa. Give us this day our daily bread. ṣètò ní ìdáadáa o. Do what you are doing today very kódà well. jẹ́ kẹ́rù bá ọ eléyìí tí mo sọ yìí ó tún jẹ́ kẹ́rù ìlíjà bà mí nígbà tí ìlíjà mo rù ọlọ́run bà mí nígbà yé ìlíjà. In the time of Elijah, when there was famine,
Mélòó ni wọ́n ń bọ́ ìdíjà ẹ̀yin ọmọ How Ọlọ́run? many times Èèwò. was Elijah being fed? Àárọ̀. Just 2 times, morning and evening, Wọ́n fún lákàrà báyìí, búrẹ́dì báyìí. giving a bread in the Wọ́n gbé morning gòmí sọ́dọ̀ rẹ̀. and a bottle of water. Odò tó ń gbẹ tó ń mu ó gbẹ. The stream that Ẹyẹ ló máa gbé búrẹ́dì wá. he normally Ẹyẹ yẹn á dẹ̀ gbé drank dry gòmí. up, and it was a bird that Ẹnìkan láti ẹjọ́ drank the nìyẹn. bottle of water. Ẹnìkan ń ṣe yẹ̀yẹ́ Someone ẹnìkan said bí that ẹ̀ is in those days. ẹyẹ á máa fún ọ lóúnjẹ o. Bẹ́yẹ bá fún mi bẹ́ẹ̀ inú mi á dùn. If but you supply me, I will be happy. Ọlọ́run ti lè ṣe jù bẹ́ẹ̀ God lọ. can still do more than that. Ibikíbi Even tó today. bá há sí. Olúwa yóò tọ́jú mi. Wherever you are, who God will take care of you. Sokun fọkàn balẹ̀. Just calm down. Gbàdúrà ń pa ẹ̀. Pray about it. Gbàdúrà fún tó o ṣe lónìí. Pray for what you are doing today. Ọlọ́run á pèsè iṣẹ́ fún ọ lónìí. God will provide job for Tọ́lọ́run you. bá ti pèsè iṣẹ́, wàá jẹun. When God provides job, you will Mo eat. ló máa ṣe. Torí àwọn kan wà tó jẹ́ pé There are some people, ìrònú wọn their thought, wàá kan para ẹ̀ dànù. you will just kill Àwọn yẹn ò yourself. níṣẹ́ kankan wọn ò gbàdúrà ju pé Those people, they àwọn don't retí ẹni tó máa wá fún ọ lówó lónìí. have further prayer than expecting people that Are will you born a them money. beggar? Ṣé Abíọ́lá tọrọ jẹ ni? Ẹ gbọ́dọ̀ Paul níbẹ̀ Don't yẹn. you hear the Ó language ní of Paul there? kọ́níkálukú wá kínní kan ṣe. That each person Ìgbà yẹn must lè find fún something to ẹlòmíì. do. You are not born a Then beggar. you will be able to give others. Ẹ ní Abíọ́lá tọrọ lórúkọ tọrọ Jésù. jẹ. May you not beg for food in Jesus' name. Ọlọ́run lè lò yàn fún ẹ o. God can use anybody for you. Ọlọ́run lè lò yàn láti change business. God can use anybody to change your Má business. wojú ẹnikẹ́ni. Don't look at anybody. Ẹlòmíì àti ìyálé lọ á ní Ọlọ́run rán mi sí ọkùnrin mi la ìyàwó pé wà á Some yá mi. people will be going from one house to Ọlọ́run dẹ̀ house. rán. God sent me to Ṣé you wọ́n ló ronú wọ́n ló rò to fún olówó? And God is sent you. You are the one that thinks. Tó bá kó sòrò ẹ̀ lójú ẹ̀. And you think he's rich. By the time he explains himself to you, Ìgbà tí mo ra tí Ọlọ́run pèsè my first car ẹ̀yin tó bá mọ táìmù yẹn. ìgbà tí mo ra mọ́tò mi Ẹ̀yin náà ní àkọ́kọ́, mọ̀ bí nǹkan ṣe rí. we all know how things work. Some of you tó súnmọ́ mi ẹ̀ mọ̀ bí nǹkan ṣe rí. Some that are closer to me Àwọn tó wá kanlẹ̀ kúlé know what happened. pé kí mi yá wọn lówó. Some people came to me that I should borrow them money. Mọ́tò tó jẹ́ pé orí olórí ẹsẹ̀ tó ojú tó fi ń wẹ ẹlòmíì nìyẹn. That is the way you look at some other people. Tí ò ní kọ́bọ̀ lápò. He has nothing. Tọ́ni Ọlọ́run rán mi sí ọ, Ọlọ́run rán sí And ọ. you saying, God sent me to you. Ojú tó fi ń wẹ ẹlòmíì nìyẹn. That is the way you perceive Tó some àkàndédé people. ló bá wàá jákulẹ̀ because bọ́bá máa kó tiẹ̀ ó kẹ̀yẹ́ pé irú wa ẹ̀ báyìí àìsọ̀rọ̀ púpọ̀ mi ò ní sọ pé mo ní ìṣòro torí Ọlọ́run ní jẹ́ kí n One ní day ìṣòro. you come to me, I will not tell you I have some challenges, You need and to God talk will more. never allow that. You- I will not tell you. Kò sí bó ṣe jẹ́ o. I will only tell you Tó bá wà I máa fún ọ. I don't have money. If I have, I will give you. Kún bá lówó taxi màá wọlé If màá. I have transport fare, I can enter and give it to you. Tó bá dẹ̀ jẹ́ pé jíjẹ tó máa jẹ ni. And if it's food, Ọlọ́run máa ń ṣe ń gbà mí. God A máa normally ní gives. gàrí sílé. Sometimes I will have A lè bu gàrí. gari, and I may take gari and give you. Bọ̀dá mi kan ti lọ́rọ̀ o máa jẹun One wàá of my jẹun. brother came to me. Ìyàwó mi lọ bí iṣẹ́ mi ló wà lé mo ti ẹ̀ ti I was bọ́ lé. at home. Torí yẹn ò ṣe wàhálà fún mi mo ti bọ́ lé. Mọ̀mọ́dé ìsebẹ̀ tó náà sílé mo dẹ̀ ti bọ́ We lé. have Before you know it mo very ti good tẹ̀bà tó food dáa. or Mo soup, dẹ̀ ti and I sẹ́ẹ̀kì prepare sábà ìwájú eba. ó dẹ̀ jẹun vegetable, mo sí fáànù lé lórí ó jẹun yó. and I One fed naira him. kì í ṣe pé mo fi ṣèkà mi ò lówó lọ́wọ́. I don't have any Mi ò kobo tiẹ̀ ní to ní. give him. Epo wà nù mọ́tò mi kò sówó lọ́wọ́ mi. Tó bá níbi tí mo lọ mọ́tò mi á gbé mi débẹ̀ If I kò want dẹ̀ to ní go kankan lé. anywhere, Oúnjẹ wà I lé. Kí carry ni mo my ẹjọ́ veggies. sọ nǹkan tí mò I ń wá have fún mi food. sọ nǹkan tí mò ń wá. Tell me what I need. Sọ kí ni ìṣòro mi lọ́jọ́ yẹn? What then is my problem that Ẹ̀dá mi day? ẹjọ́ kí ni ìṣòro mi lọ́jọ́ yẹn? What is my Kí wọ́n máa sọ problem fún pé that mélòó day? wo ṣé mo máa kówó jẹ ni? Do I want to Mo swallow the lóúnjẹ money? sílé. I have food at home. Epo wà nù kí ni mo pè é? There is fuel in my car. So tọ́ bá ní bìrì ó yá lódò òrò. Màá ta ọsẹ If mọ́tò they call mọ́tò me àlọ́. anywhere, I can take Wá my ní mélòó lọ? Mo máa kó sí kù ní. I don't have money. Would I swallow the Mo money? bọ́ sí kíṣìnì. Iṣu wà ń bẹ̀ gan. Ẹ sọ̀rọ̀ gàrí nìkan iṣu wà ń bẹ̀. Bẹ́ẹ̀ And jẹ̀bà lọ títí. there was even yam Ṣé náà there. mọ̀ pé mi ò jẹ̀bà lọ títí ẹ̀yìn No, bẹ́ẹ̀ I bá don't ọ̀gá o. eat Mi ò ẹ̀bà jẹ́ lọ títí like gbà. that. Mo ti sọ fún yín jọ́ tí mo ti jẹ́ ẹ̀bà jẹlẹ̀ bá tẹnu sí ni. Mi ò jẹ̀bà lọ títí. So bẹ́ẹ̀ iṣu wà ń bẹ̀. Màá rí yẹn jẹ. Mo máa fẹ́ jẹ ráìsì There are yams. I Mo need ti dẹ́kun rice. mo máa ń jẹ yẹn. Màá jẹ́. Mo máa ń sè. I can prepare Wá ní them. mò ń wówó. And you said I'm looking for Tí mo money. fẹ́ fowó rà mo fẹ́ rọmọ èèyàn jẹ ni. Do I want to buy human being?
fún wa ní kí ni mo pé bọ̀dá. Give us our daily bread. kẹrí ẹ bá lónìí wàá bọ́ mi. Lord, lónìí wàá bọ́ mi. today you will feed me. o lè ṣe kó o ti ń bọ́ mi wàá You tó will bọ́ mi. feed me and you will feed me today. ohun tí mò ń ṣe lónìí jẹ́ kí n ṣe What dáadáa wàá I'm bọ́ doing mi. today, help me to continue doing it well. ní orúkọ Jésù Kristi Olúwa wa ní àgbàdúrà. In Amen. Jesus' name, our Lord, we pray. sàmì ẹ̀kọ́ kalẹ̀ dáadáa. Shall we pray? Amen. ẹ jẹ́ kí ọkàn yín túká kẹ́kọ̀ọ́ Jésù kó wọlé sí wa. Let the teaching of Jesus settle in our mind and our heart. ẹ jẹ́ kí n kàbí kan sí wa. 2 Kings Àwọn bá kejì, mo fẹ́ kàbẹ̀ yín chapter 25. orí ọba karùndínlọ́gbọ̀n. yìí wọ́n gbé kún òní wọ́n gbé lọ sí ìgbèkùn. This torí irú ọmọ king Dáfídì was ni. taken to mo captivity. fẹ́ kẹ́ka nǹkan tó ṣẹlẹ̀ sí nígbèkùn. Let's read what happened to him in the kó o captivity. há If you tó are bá ti who? jẹ́ onígbàgbọ́ kó o If you dáyàn are a fẹ́ believer, you are a Ọlọ́run á shepherd. tọ́jú ẹ. God will take care of you. Acts sorry 2 Kings chapter 25 verse 30. Ẹsẹ̀ ọgbọ̀n rẹ̀. àti ìpín oúnjẹ tirẹ̀ ìpín oúnjẹ tirẹ̀ láàfin ọba Nebukadnesari yes So ní allowance. ìpín oúnjẹ tí ọba ń fi fún un nígbà gbogbo ní ìgbà gbogbo iye tí ojoojúmọ́ ìpín kan ní kí ni wọ́n pè é. ojoojúmọ́ Same. ní gbogbo ọjọ́ ayé rẹ̀. wọ́n gbé lọ sáàfin Bábélì He was taken to wọ́n dẹ̀ gbó Babel. àwọn gbà kẹ̀kẹ́ lè pé ẹ máa fún ní ration ojoojúmọ́ And kí mo ní ká máa fún daily food was given unto him. ibẹ̀ ló kú sí o He died there eventually, oúnjẹ but he was ojoojúmọ́ having Ní a gbogbo daily ọjọ́ ayé rẹ̀. bread till he died. wíbẹ̀ ní ìṣẹ́jú méjì ní gbogbo ọjọ́ ayé mi tó kù yìí For the wọ́n á remaining máa fún part mi of ní the oúnjẹ life, you ojoojúmọ́ will be feeding me daily, my daily wọ́n á máa bread. fún mi ní oúnjẹ You will be giving ojoojúmọ́ me my daily ní bread gbogbo ọjọ́ ayé mi throughout my ibi life. táyé mi kù sí Olúwa For the remaining wọ́n á part of máa my fún mi ní life, oúnjẹ you will be ojoojúmọ́ giving me my daily bread. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba In àdúrà. Jesus' Amen. name, our Lord, Lord, we máa pray. fa àdúrà ẹ̀ síwájú ìyẹn lè má jẹ́ kí n fagùn nígbà tó ń bá dé apá tó kẹ́yìn. We may not extend it, but àwọn these tó are the yí part- wa these are ká part of it. Those who surround us, particularly àwọn aráalé wa that is our family members. ẹ jẹ́ ká fi Jóòbù ṣàpẹẹrẹ ṣùgbọ́n Let's look at ẹ má Job, gbàdúrà for ẹ̀bẹ̀rù bíi ti Jóòbù o Don't offer a fearful prayer like Job. torí Jóòbù ní ẹ̀rù ń bà òun He's afraid. ẹ̀rù tó dẹ̀ ń bá ẹni kì í ṣe pé ó kúkú gbanú àdúrà It's not as if he even offered that prayer. kò ríra rẹ̀ gẹ́gẹ́ bí Prayer ọmọ in lọ́dọ̀ prayer. bàbá He didn't see himself as son before kò God. ríra rẹ̀ lábẹ́ ààbò He didn't see himself under ó ń fi the shadow ìfẹ́ of Ọlọ́run God. fún un ní ààbò He thought God is not protecting him. ààbò wà fún un yín o There is protection for you. tó o bá ṣùọ̀ pé ààbò rẹ̀ dájú náà wọ̀ ẹ̀ If fún you are sure, pé Olúwa your refuge. ààbò mi dájú sure eo that your protection is sure. shout hallelujah Eke hallelujah. òun gbà pé òun lábò He thought there was no protection for him, èrú dẹ̀ ń bá and he was afraid kọ́mọ má kú that his children should not die. kò fún tó máa ṣàwọn ọmọ rẹ̀ àwọn Nothing will happen to your children. at the end of the day ó lẹ́rù tó ń bà mí ló dé bá mi Eventually, Tó bá bẹ̀rù said, olè, what I'm olè afraid ajá of. Eventually, Tó bá bẹ̀rù àjẹ́, if you àjẹ́ are àjẹ́ o. afraid of wishes tó or ń bẹ̀rù thieves accident or accident lè accidents, pa ọ́ they will eventually come true. ẹ wà lábẹ́ ààbò ẹni Being máa ń gbé under the ọ̀gá refuge of ògo God. olówó ẹ̀yìn ọmọ He Ọlọ́run that is dwelling in Olódùmarè. ohun tí sẹ́ẹ̀lì ò rí gbà láàrí gbà bàbá what Israelite was unable to ó get, ní he mo get fẹ́ kó it. wọn sí abẹ́ bí àjẹbù adìyẹ ṣe ń ràgà fún Said, ọmọ rẹ̀ I want to Wọ́n ní wọn ò overshadow fẹ́. them. ìwọ́dẹ̀ Like wà á a dé good pé friend. bàbá mo dé You can say God, of course. ó wà ràgà bò wá gẹ́gẹ́ bí àjẹbù adìyẹ You overshadow us like ó wà a lábẹ́ hen àbò ó wà lábẹ́ into àbò a sheep. àwọn adìyẹ kékèké tó wà lábẹ́ àbò adìyẹ The sheep kí àṣà máa under gbẹ their mother. tí wọ́n á sá jáde. Can any hawk come out of his mother? nǹkan Of táwọn his ọmọ mother? ọ̀dọ́ ṣe nìyẹn nígbà tí That bá wọn ń is what, gbọ́ ariwo ọjà when we àwọn are àtàkùn hearing ní abẹ́ àbò. noise outside, we will try to. ṣé ní àwọn adìyẹ Come jẹ́ out àtúbọ̀ of fara the- mọ́. Those sheep, they will keep themselves under their mother, and it will be brooding over them. ètò òjẹ́ jáde. None of them will come out. kàtí Jésù wá fẹ́ lọ́dọ̀ wa ni. That was what Jesus wants from us. ṣùgbọ́n ojúṣe wa ni It's our responsibility láti gbàdúrà to pray fún àwọn
tó so mọ́ wa. To those who ká are dárúkọ closer wọn to us. ní kọ̀ọ̀kan. That is, we should mention their name individually, Job chapter one 1. after the other. verses 1 to 5. ọkùnrin kan ti Jóòbù wà orí ní kìíní ilẹ̀ láti Úṣì. ẹsẹ̀ ìkíní Yes. sí karùn-ún. orúkọ ẹni tí jẹ́ Jóòbù. yes ọkùnrin náà sì ṣe olóòótọ́. yes ó dúró ṣinṣin. yes ẹni tó sì bẹ̀rù Ọlọ́run. bẹ́ẹ̀ni tó sì kórìíra ìwà búburú. máa kà á lọ. a sì bí ọmọkùnrin méje àti ọmọbìnrin mẹ́ta fún un. bẹ́ẹ̀ni ohun ọ̀sìn rẹ̀ sì jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta máa kà á bí mo fẹ́ lò sí ìdè bẹ́ẹ̀. yes àti ẹgbẹ̀ẹ́dógún ìbákasíẹ àti ẹgbẹ̀tàlá àjàgà ọ̀dà màlúù àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta abo kẹ́tẹ́kẹ́tẹ́ ó sì pọ̀ bẹ́ẹ̀ ni ọkùnrin yìí sì pọ̀ ju gbogbo àwọn ọmọ ará ìlà oòrùn lọ àwọn ọmọ rẹ̀ á sì máa lọ jẹun àsè nílé ara wọn olúkúlùkù ní ọjọ́ rẹ̀ wọn á sì máa ránṣẹ́ pé arákùnrin wọn mẹ́tẹ̀ẹ̀ta láti jẹun àti láti mú pẹ̀lú wọn ó sì ṣe nígbà tí ọjọ́ àsè wọn pé yíká ni Jóòbù ránṣẹ́ lọ yíyà wọ́n sí mímọ́ ó sì dìde ní kùtùkùtù òwúrọ̀ ó sì rú ẹbọ sísun níwọ̀n iye gbogbo wọn. ìdí tí mo fẹ́ lò lẹ́dẹ̀ yẹn o ooru ẹbọ sísun níwọ̀n kéde. níwọ̀n iye gbogbo Ìrọ́pà wọn. burnt ẹbọ sísun mélòó ló offering máa rú níbẹ̀ yẹn. according to their Èé o. number. ìdí tí mo fẹ́ lò nìyẹn mú wọn ní kọ̀ọ̀kan. Take them one after the other. wọ́n yà bí ẹ ṣe bó bá bímọ méjì If you have 2 children, àbá àjẹbèjì èsù ń jáde ẹtíkà tó èso mo ti sọ fún yín ẹ̀yin ìyá There àbèjì ẹ is máa gbé nothing like méjì tó jẹ bí identical twins. òjọra o. their Bọ́ọ̀lù mother, you òjọra know, they are not ẹmọ they ogun don't tẹ resemble ẹmọ themselves. jẹ́ kí mi pè lógun ẹmọ ogun tẹ ẹ ń jà lórí wọn pé wọn ò jọra o. You know the battle you are confronting over each one of o them. dẹ̀ lè jọra And they are not the same and they cannot be the same. jọra o dẹ̀ lè fọ́ọ̀sì wọn kan jọra. And you can't force them to be the same. so bóníkàlùkù ṣe rí yẹn present As case they are individually, present them to the Lord. Yorùbá ti níta bá fọmọ wé ọmọ á lu ọmọ pa. If you compare one child to another, you may eventually Fún kill wọn them. oníkàlùkù ló dá ṣòro Take tiẹ̀. them one after the other. They have their own Everyone lé problems Ọlọ́run lọ́wọ́. individually. Bàbá Hand wa them Paul over ní to God. òun kúnlẹ̀ Our níwájú Father Paul bàbá wa said, he knelt down Ọlọ́run before níwájú our ẹni tí a ń Father, dárúkọ gbogbo kíni o. God, in whom we Ọlọ́run mention mọ̀ wá ní the kankan household ó mọ of ìdílé this world. kankan. He knows us individually, Ọlọ́run each yẹn family. Ọlọ́run yẹn ló máa ń tún tọ́jú àwọn aláìní bàbá. He is the same one that take care of the Ló orphan, máa ń tọ́jú àwọn opó. take care of the Kódà òun ló widow. máa ń múdi wọn kalẹ̀ tó máa ń jẹ́ kán nílé. He established them and settled them. Sáàmù ló wí bẹ́ẹ̀ o. That is according to Psalm Psalm 68 verse 5 and 6. Psalm 68, Ẹja verse 5 Mẹtalíkà and 6. Psalm 68 5 and 6. Ọlọ́run yẹn ló ń ṣe bẹ́ẹ̀ o. Psalm bàbá àwọn aláìní bàbá 5 Èé o. and 6. bàbá àwọn aláìní bàbá Bẹ́ẹ̀ ni àti onídàájọ́ àwọn opó bẹ́ẹ̀ ni. lé Ọlọ́run ní ibùjókòó rẹ̀ mímọ́ Ọlọ́run mú ẹni òfo jókòó nínú ilé Òun ló máa ń mú àwọn tí ò lé èèyàn tí ò ṣe tó máa ń ṣètò wọn. Ẹ bá mi sọ òyìnbó tó bá rọ̀. Our father Yes, is a father Yes. of the fatherless Yes and a judge for the widows. yes Is God in his only habitation? yes. God makes a home for the lonely. There is hope for them. Bẹ́ẹ̀ ni láwọn tó ń Wà dágbé fún wọn. òun dágbé gẹ́gẹ́ bí ọkùnrin òun dágbé gẹ́gẹ́ bí They obìnrin. are solitary, Ó yẹ kó lọ́kọ ò living lọ́kọ alone, ó yẹ kó láya ò láya. lady or Ọlọ́run boy. lètò fún wọn. God has planned for them. Mo lọ́lọ́run ṣe. Ẹ o so bó o bá ní wọn nílé dárúkọ wọn níwájú Olúwa. If you have them at home, Bí mention a bá their ní name wọn in the nínú presence ìjọ of God. ká dárúkọ wọn níwájú You have Olúwa. them in the church, mention their name Ọlọ́run lètò before God. God has ètò planned. Ọlọ́run yóò ṣẹ mọ́ wa lára. Plan and purpose of God. Mo lètò Ọlọ́run yóò ṣẹ mọ́ wa lára. His purpose will come to pass in our lives. Kókó kan mi ò lè ṣaláìfẹ́nu kan. One point, but I cannot but Ìyẹn ni mention. pé bí a bá ṣe ń jí lọ́jọ́ kọ̀ọ̀kan Each day, as we are waking up, la máa ń fẹ́ ṣe ìpinnu we, lórí àwọn nǹkan we kan. want to take a decision on A something. fẹ́ lọ ibì kan We want to go to tàbí a fẹ́ ṣe kíní somewhere, kan or want to do tí something àti ẹ̀mọ́ bá a ṣe ṣe. that we don't even know how to handle them. Kò yé wa bóyá ká lọ àbí ká má lọ. We don't even know whether to go or not. Ó ṣe pàtàkì ìyẹn It ni is ìyẹn ni important. wọ́n ń pè ní ìtọ́ni. That is what we call Ó direction. ṣe pàtàkì. It is very important. Má fọgbọ́n orí ẹ̀ darí ara rẹ o. Don't use your own wisdom. Lọ wájú Olúwa. Direct your step. Go to Lọ the presence wájú of the Olúwa. Lord. Go to the presence of the Lord. Ṣàlàyé fọ́lọ́run. Explain to Him. Kí mo ní kó ṣe? Ẹ o. If you explain to God, Tó bá ti ṣàlàyé ẹ̀ fọ́lọ́run. once you explain to Him, Ọlọ́run á tọ́ ọ. He will Bẹ́ẹ̀ direct ká your Bíbélì steps. díẹ̀ sí. Psalm 25
4 and 5. Orin Dáfídì orí karùndínlọ́gbọ̀n ẹsẹ̀ mẹ́rin síkà. fi ọ̀nà rẹ hàn mí. àdúrà ló ń gbà yẹn fi ọ̀nà rẹ hàn mí. Show me Olúwa. the way, O God. kọ́ mi nípa tìrẹ. kọ́ mi o Teach me, kọ́ mi o teach me. kàdé ẹsẹ̀ karùn-ún. sì mí ní ọ̀nà òtítọ́ rẹ. wàá sì mí ní ọ̀nà tó tọ́. kí o sì kọ́ mi. darí mi sí ọ̀nà tó tọ́. In thy truth, ẹ jẹ́ kí èèyàn wà lọ́kàn yín ọlọ́run máa ń darí èèyàn sọ́nà tó tọ́. God can ọlọ́run máa teach ń you to kọ́ni lóhun tó in the èèyàn máa right ṣe. way. God can teach you what to do. kò lè fi wálẹ̀. He can't forsake you. bàbá dáadáa ni He's a good father. yóò darí wa. He will direct us. mo ní yóò darí wa. mo Amen. ní yóò darí wa. Amen. tí a bá wo àwọn àpẹẹrẹ kéékèèké ní bíbélì. If we look at some little example in the ẹ wo bàbá Bible, wa Paul apostoli ní our Acts father 16 Paul the apostle in Acts 16, nígbà tí ó ṣe wàásù tán ní Lystra. after finishing his sermon in ẹ wo ẹsẹ̀ kẹfà sí ìkẹsàn torí àkókò. Acts ẹsẹ̀ kẹfà sí ìkẹsàn. 6 Yes. to wọ́n 9, sì la eékún frígà já yes àti gàlátíà yes. tí a ti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ kọ́ fún àti wọn. ọ̀dọ̀ mẹ́mọ́ kọ̀ akọ̀ fún wọn. àti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ kọ̀ fún wọn sọ̀yìnbó ẹ̀ they láti sọ ọ̀rọ̀ náà ní Asia. ẹ máa kà sọ̀yìnbó ẹ̀. Now when they had gone through Pisa and the region of Galatia and were forbidden of the Holy Ghost to preach the word in Asia. ẹ o ọ̀tọ̀ níbi táwọn fẹ́ lọ ẹ̀mí mọ́ ní ká má lọ ọbẹ̀ they yẹn. want to go to a particular Emaka. place, but Holy Yes. Spirit restrained them from going After there. they were come to Mysia, they essayed to go into Bethia, but the Spirit suffered them not. ẹ̀mí mímọ́ ò jẹ́ kán lọ ẹ̀mí mímọ́ ò jẹ́ kán lọ. kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wàá sùn kẹ́ ẹ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀ wàá fi àlá kan tọkùnrin kan ará Makedonia dúró níwájú wọn Until wípé he ẹ máa said, bọ̀ níbí and a ẹ wá man ràn wá lọ́wọ́. of Macedonia ó wá was nígbà calling tí wọ́n wá them. jí wọ́n wá mọ̀ dájúdájú pé Ọlọ́run fẹ́ kán lọ sí. And he said, when he woke up, he knew quite sure that God wanted them to go to nígbà tí Macedonia. àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fẹ́ lọ kọ́ tẹ́ḿpìlì. When the Israelites want to go and build gbogbo the nǹkan ní temple, kírùsì ti kó fún ẹ̀sà àtàwọn tó ń lọ kọ́lé. Cyrus give them all what they need. ṣùgbọ́n ẹ̀sà adékùnríta kan Ezra got to a point, tó fi pé Ọlọ́run gbọ́dọ̀ darí wa. and he thought God has to lead them. òun náà ń gbọ́rò ní He was hearing the news bí àwọn kan wà lójú ọ̀nà. that there are some people along the way. ó tiẹ̀ lo èdè kan tó dẹ́rù bà mí. He used a particular bí kò sí language nǹkan tó béèrè lọ́wọ́ ọba yẹn tó bá òní fún. because whatever he requested for from the king, ṣé ẹ he rí be given to ẹni him. bá ti ní ìtìjú àtẹ máa tọrọ Ọlọ́run á máa darí ẹ̀. Anyone that is timid ẹni or bá ti ní begging for ìgboyà pé something, God will be dípò tí directing màá him. máa fẹ́ rìnrìn ká mo lọ́lọ́run Ọlọ́run á máa Instead of darí me ẹ̀. wondering about begging for something, I have God. God will Extra always chapter 8 direct us. verse 21. Ìwé Ẹ́sà orí chapter kẹjọ 8 verse 21. ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Yes, Extra 8:21. Ẹ́sà orí kẹjọ ẹsẹ̀ ìkọkànlélógún. Nígbà náà ni mo kéde àwẹ̀ kan níbẹ̀ lẹ́bàá odò Áfà kí àwa kí ó lè pọ́n ara wa lójú níwájú Ọlọ́run wa láti ṣàfẹ́rí ọ̀nà títọ́ fún wa lé ọwọ́ rẹ̀. nǹkan tó ń wá níbẹ̀ yẹn ni pé òun fẹ́ béèrè ọ̀nà tán máa rìn kí He là á ṣe wanted to rìn. ask God ìdíwọ́ ló fi fẹ́ béèrè ọ̀nà títọ́ the way ẹ̀ka. out. Àti fún ọmọ wẹ́wẹ́ wa àti fún gbogbo ìní wa nítorí pé ojú tì mí láti béèrè Take it in ẹgbẹ́ ọmọ English. Oya. bẹ́ẹ̀. Then I Yeah. proclaimed a fast there at the river of Ahava, that we might afflict ourselves before our God, to seek of him a right way for us and for our little ones and for all our substance. Kò tí ì tán. For I was ashamed to require of the king a band of soldiers and horsemen to help us against Ojú tì the mí enemy, pé kí n tó padà lọ bá kábíyèsí. that I'm ashamed Kó to go fún and wa meet the ní king ọgbẹ́ ọmọ again, ogun kó to sọ give wa. us a horseman Torí and òun gbọ́rò soldiers. ní pé àwọn to kan lead lù us. bá sójú I ọ̀nà. heard that some people were ambushed along the way. Ó lè gbàwẹ̀ ó lè má gbàwẹ̀. You may fast, you may not. Kẹ́nẹ́ kan ni. One thing is sure. Kúnlẹ̀ kó gbàdúrà. Kneel down and pray. Fi ọ̀nà rẹ léta ni lọ́wọ́ ni mo gbé o. Commit your way to the Lord. Ṣé àlàyé? Explain. Tẹ́ ẹ bá kabẹ̀ yẹn tẹ́ ẹ rí bọ́lá òun ṣe darí ẹ̀. If you read that place through, you see how God directed them. N tó bá já ọ láyà mo tún ti sọ. Whatever Ìdí is Ọlọ́run making lọ́wọ́. you to be afraid, commit them to the Lord. Kẹ́nẹ́ kan ni o. One thing is this:
gbogbo ohun tẹ́ ẹ̀ ń fi ilé olúwa lọ́wọ́ tẹ́ ẹ̀ ń ṣàlàyé yẹn. All what we committed unto the Lord's mi ò end. sọ pé I'm not saying. ọlọ́run á ṣàlàyé fún ọ pé má gba ìwàlájà lọ gba irin mọ́. I'm not saying God will be saying take that road, don't take that tó o bá ti road. gba àdúrà Once you pray, wà ọkàn rẹ̀ á balẹ̀. you will be settled. mo lọ́kàn rẹ̀ á ṣe. Your mind will be clear. ọlọ́run tún lè ṣàlàyé pé kó o lọ báyìí. And eventually God may direct you. lọ́pọ̀ ìgbà In most cases, bó bá ṣe ń jáde lọ as you are going out, lọ à máa rí ẹ̀mí mímọ́ tá a máa tọ́ ọ. you'll be seeing Holy Spirit directing wà á máa rí yourself. ojú ọ̀nà tó máa rìn ọlọ́run á ṣe ọ̀nà rẹ ní rere. God will make your way tó o bá ti good. gbàdúrà yẹn dáadáa If you offer that prayer very ọlọ́run á well, rearrange your way. God will rearrange, á tú ọ̀nà rẹ ṣe. yẹn la fi sọ pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún. That is why we say all things work together for kódà ìgbà míì good. o lè gbàdúrà kí ẹ̀mí mọ́ darí ẹ. You may pray, Holy Spirit may direct you. fún àpẹẹrẹ For example, Jerusalem ni bàbá wa àpọ́sítélì Paul lọ. Paul intends to go to Jerusalem, ẹ̀mí mọ́ ni wọ́n máa dé. but Holy Wọ́n dẹ̀ Spirit was dé. telling him that he will be bound, and eventually kó má lọ. it happens. Ó ní Holy wọ́n á Spirit dé. prevented him from going there. òun ló wá máa decide He was láti only kó lọ. instructed that it will be bound there, láti fi hàn pé Ọlọ́run fẹ́ kó lọ. to show that God wants him to go ìgbà tí there. wọ́n dé tán After being bound, tó kéde ìrere tán níbẹ̀. and after finishing the gospel or Ọlọ́run wá proclaiming tọ̀ the wá. gospel there, ó ti God said to jẹ́rìí mi him, ní Jerusalem. testify of me in Jerusalem. Róòmù lòun lọ báyìí. Now you are going to ó Rome. túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ kó wá. It means God wants Ọlọ́run him fẹ́ to go kàn dé. there. God wants him, So, nínú ìtọ́ni nígbà míì wants him o bound. lè bá wàhálà pàdé In àbílẹ̀ direction, why má God ní Ọlọ́run kọ́ ló directing wà your bẹ́ẹ̀ Ọlọ́run time, wà ń bẹ́ẹ̀ tani mo there ló is wà a ń bẹ́ẹ̀. problem. Don't say God Rome is not there. 20 orí kẹjọ verse 20. Romans chapter 8, ohun gbogbo ẹ sáré bá mi kà ẹ sáré bá mi kà Romans chapter 8 verse 28 and 20. ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ Àwa sì mọ̀ sí pé kejìlélọ́gbọ̀n. We know this. ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ All Ọlọ́run. things, all things, Ohun gbogbo, all things ohun gbogbo, work together. ohun ṣiṣẹ́ All pọ̀. things will gather together. Ohun Whatever gbogbo á things kóra you wọn know jọ pọ̀. will work together for your good. Amen. Wọ́n á ṣiṣẹ́ pọ̀ fún rere wa. Àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ló ti rí gbàlà. If Tó truly ti you jẹ́ are ètò saved, Olúwa. you are Nítorí àwọn Son ẹni of tí ó ti God. mọ̀ tẹ́lẹ̀ Yes, ni ó sì ti yàn tẹ́lẹ̀. God has chosen you, He has called you, He has justified you. Ọlọ́run ti Láti rí pè ó ti àwòrán mọ̀ ó ti ọmọ dá ọ rẹ̀. láre. You have been justified. As a result of that, you have no case to answer. O ò lẹ́jọ́ kankan Finally. jẹ́ lákòótán. Àwọn nǹkan tí a máa bá pàdé ní ojoojúmọ́, Some things will be àwọn nǹkan encountering tá a fẹ́ ṣe, that is the events of the day. Events of the day. the events of the day. Ẹ má ní nǹkan kan kéré o. Don't say anything is very small or little. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ kódà kọ́kọ́ bẹ Ọlọ́run lórí ilé àdúrà, ràn mí lọ́wọ́ nílé àdúrà kó mi jànà. Beg God Ràn mí to lọ́wọ́. lead you through Fẹ́ the ka prayer Bíbélì. house. I want to read Bible. Kí ni mo ní kó gbàdúrà lé lórí? Pray concerning your Má ló prayer kéré o. Bible reading. O Don't lè say fẹ́ it's ká kó má ra yè ká that o. thing is very Mo fẹ́ ka Bíbélì. little. It's very small. I want to read Mo lè Bible. pinnu pé mo fẹ́ ka ní àkókò báyìí báyìí. And I have Mo fẹ́ determined ka. to read it in so Ràn mí time. lọ́wọ́ láti ka Bíbélì. But help me to read. Wà á níṣẹ́ yẹn náà tó ń gbàdúrà lé lórí. You are saying, is that what we should be praying for? Ní tèmi mò ń gbàdúrà lé lórí o. For me, I do. Kí mo ní mò ń ṣe? Òní ìbáyìí kí mẹ́bàá gbàdúrà lé lórí mi kì bá ka Bíbélì. Today, if I didn't pray about it, I wouldn't have been able Mo to ti bẹ lóhùn lé do. lórí To lóhùn. read. Jẹ́ kí n ka Bíbélì. I beg God concerning that. Ọ̀tọ̀ níṣẹ́ tí mo jókòó tí mo ń ṣe. As I woke up, Gbàdúrà gbogbo ìdílé tán. I started doing another thing. Ìgbà tí mo ṣe tán, After that, mo gbé Bíbélì ọ̀hún fẹ́ kà á. I took the Bible, wanted to read, Òun dẹ̀ ń fún mi ní wàhálà lọ́pọ̀ ọgbà. and I have problem with Ẹ̀hẹ́n. Mo ń ka ṣápítà kan lọ. at times. Mi ò tí ì kà á tán. Oorun ń kùn mí. I was reading a chapter. I was unable. I Mi ò haven't bá òun finished. yẹn jà. Mi I ò was mọ̀ mọ̀ sleeping má or bàjá torí dozing. mo lè má rí sùn. I decided not to struggle with it. I just Mo ti dropped gbé the Bíbélì kalẹ̀ Bible. nìyẹn. Mo fún oorun yẹn lọ. I sleep Mo wá sùn díẹ̀. a little. Bóyá Ọlọ́run náà ló mọ̀ pé ó tó o. Torí ó tó mi. Maybe it's God that Àwọn knows ọmọ kan wá ń that ṣiṣẹ́ ibi tí wọ́n ti ń gbà nǹkan. some people were working Oh my God. where they were hitting some other Mo things. ń sọ fún ìyàwó mi ṣe tá à ń bọ̀. Mo lórí òkè Pisgah mo ti wá. I was telling my wife that I came down from Mo lórí òkè Pisgah. Pisgah mo ti jí wá. I came down from Mount Pisgah. Gbà mo wá jí wá. Mo dìde mo ṣe.
mo ṣẹ̀ṣẹ̀ wá padà ka bíbélì yẹn. When I woke Mo ní mo up, ṣe. I now return to the Bible reading. ẹlẹ́rìí kó yẹ kí n máa sùn lọ ó yẹ kí n kàgbẹ́ mo ṣẹ̀ṣẹ̀ wá jókòó. I now Ka sat nǹkan tí mo down fẹ́ kà sínú mi dùn. comfortably wá kà to tán read. mo ṣẹ̀ṣẹ̀ wá padà sùn. After that, I returned to speak to another Bí mo round bá of gbàdúrà lé lórí speaking. nǹkan If I didn't pray, mi ò ní kà ó I won't be able to read. fi ṣàdùà. Pray about it is what Mo we ní are kó trying to ṣe. bring out there. ẹ o Olúwa láàárọ̀ yìí mo fẹ́ gbé àwọn ọmọ lọ sùn. Lord, this morning I'm taking my children to their schools. ràn mí lọ́wọ́ Help me. kò ní ìdí You think that doesn't mean? kò ní ìdí. You think it's unnecessary? fi lé Ọlọ́run lọ́wọ́ Commit Lord, them Lord. to the Lord's hand. títí kan oúnjẹ tó o jẹ Even events of Your this food. day. àwọn nǹkan tá a ní láti ṣe lónìí. mo ń lọ ọjà I'm going to the market. mo fẹ́ ra nǹkan báyìí I want to buy mo fẹ́ this, ra nǹkan báyìí buy that. ràn mí lọ́wọ́ Help me. mo fẹ́ travel I'm traveling ìgbà tá a bá ń travel nìkan là ń rántí because àìgbà in ìpè à ń most travel cases láàrin it's only ìgboro when we want to go on a long journey. ìrìn àjò tẹ́lẹ̀ We mi máa don't rìn believe nígboro we are Èkó traveling within ó the ju ìrìn city. àjò ibi sí Òṣogbo The journey of some Ṣé mo people parọ́? within Lagos is even Mo ní ṣé mo more parọ́? than from here to Osogbo. nígboro Èkó ìrìn àjò rà sí l'Óṣogbo sí Iléṣà ẹlòmíì ò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò ẹni tó ń gbá ege tó ń lọ ṣiṣẹ́ ní Victoria Island Someone living at Agege going to Victoria bẹ́ẹ̀ni Island tó to gbẹ̀kùn work. iṣẹ́ tí gbogbo ẹ̀ living tẹ̀sí in ni pé wọ́n ń Ikorodu. gbógun stéètì yìí. When some of them are living in ṣiṣẹ́ Ogun lérí Ògùn State, stéètì bá ti yẹ pé ó lọ ń ṣiṣẹ́ lọ́balàndé some are Ọbalẹ́ndé. living in Ogun State and working in ẹlòmíì ò Obalende. dẹ̀ ní mọ́tò ṣe ló máa And gán some bọ́ọ̀sì. don't have vehicle, they will have to join the car. fi ìrìn àjò ọjọ́ kọ̀ọ̀kan lé. Commit your daily journey to its end. Mo fẹ́ On fọṣọ. the end of the day. ẹ̀yin obìnrin ọkùnrin mo fẹ́ Women, fọṣọ. I want to wash fi lé Ọlọ́run the clothes, lọ́wọ́. commit it to the Lord's hand. tí mo ní kó ṣe àwẹ̀ ó lè di kó má lè fọṣọ. You may wake up Ọlọ́run and ló jẹ́ unable to kéèyàn do lágbára it. àti fọṣọ. It's God that Ṣé mo parọ́? always give us the ó lè di kó strength má to lè do dáná. so. You may wake up Ta ló máa jẹ́ without kéèyàn lè and dáná not able jíjẹ? to prepare the food. ta ló máa jẹ́ kéèyàn wọ́n oúnjẹ tó jẹ́ kéèyàn lè jẹ. Who is helping us to prepare the food and eat it? Why not talk to God? Kí ló dé tá a bá Ọlọ́run sọ̀rọ̀? Ọlọ́run á dẹ̀ darí ayé wa. And he will direct our life. Fún wa lóúnjẹ òòjọ́ wa. Give us our Lọ́jọ́ daily kọ̀ọ̀kan bread. Ọlọ́run ò ní jẹ́ kára ó ní ọ. Each day, Ẹ jẹ́ ká you will gbàgbọ́ not be lórúkọ Jésù. afflicted in Jesus' name.